wájú gbogbo ilé o. Ẹ máa kú sùúrù látàárọ̀. Ẹ má bínú Yorùbá. Ẹ má bínú Yorùbá time wá tún ti di African time o. Ó dà yẹn pé àrà tá a fẹ́ gbé wọ Yorùbá nation láti ń rọ́wọ́ ẹ̀ díẹ̀ báyìí. But then again tá a bá wò ó dà yẹn pé activities àwọn èèyàn pẹ̀lú àwọn ìrẹ̀wẹ̀sì tó sì wà lára wa ni. But ní agbára Ọlọ́run Ọlọ́run aṣọ agbára wa aṣọ di ọ̀tun. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ mo rí pé gbogbo wa pátápátá almost all of us on the platform la àgbójú wa jáde. Ojú wa dùn, ẹ jẹ́ ká gbé jáde. Please, let's put our pictures. Let's put it on. Thank you, Mr. Kolade. Mr. Prince Kalejaye, ẹ̀yin náà ẹ bá wa tẹ̀lé wọn. Màmá wa Yínká, ẹ̀yin náà ẹ bá wa ṣe o. Everybody, please, let's do the same thing. And ètò tó kàn, òfin wa kò sí òdu ní gbogbo wa tá wà ń bì. A kì í ṣe àìmọ̀ fún olóko. Mo fi pé òfin wa gbogbo wa pátápátá la mọ̀, kò lẹ́ni ká repeat ẹ̀. Ju pé ká rán wa létí pé kò tí ì yí padà lọ. Tó bá di àsìkò ìbéèrè, a mọ bá ṣe máa ń béèrè, kò sí àlejò láàrin wa ń bì. But in the meantime, ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ìwé ìwọlé, the invite, the link, ẹ bá wa share pẹ̀lú àwọn contact yín. Wọ́n ní kó dùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run ló fún yàn, but àwa náà ní nǹkan ṣe. Wọ́n ní tó bá máa ní nǹkan máa dà, òun náà ní nǹkan tó máa ṣe ń bẹ̀. Please invite your contact, let them join us. Ètò tèmi lágbára Ọlọ́run. A ní ìgbàgbọ́ wípé ọgbọ́n àti ọ̀run á sọ̀kalẹ̀. Ọlọ́run á ṣì wá ní làákàyè. Á fún wa ní ọgbọ́n. Á dẹ̀ fún wa ní ẹ̀mí láti lè assimilate àwọn nǹkan tó wà positive níbi tá a lè take away tó dẹ̀ máa ṣe ìran Yorùbá lóore. So I thank everybody and I bless everybody in the name of Elédùmarè. Ọlọ́run á máa sọ agbára wa di ọ̀tun. Gbogbo nǹkan tá à ń ṣe pátápátá fún orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run á replenish wa. Welcome and orúkọ mi ò yí padà. Ọlátayọ̀. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí pé màmá wa Princess ọmọọba Adéọlá Àtayérọ Ọlámíjùlọ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn, kí wọ́n wá bá wa sọ̀rọ̀ ká tó bọ́ sórí pápá. Ẹ ṣé gan ni. What a princess, thank you. Mo dúpẹ́, mo kí gbogbo wa pé a káàbọ̀ sí orí ètò wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀. It has been said that times is the only thing that changes in life. We live in an ever-changing world. As a self-determined organization and as a Yoruba people, the dynamic of change is what we must constantly observe and recognize. There are various types of changes, but what we are confronted with are the changes taking place in government policy in Nigeria. The unpredictable changes that are occurring in Nigeria may appear very complex to understand, and it requires proper evaluation and understanding that may provide an easier road to our Yoruba sovereign nation if fully implemented. Let us be very open to changes, and please let it start by soaking up the positive things being shared in the meeting today. Odùduwà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Adéọlá Àtayérọ Ọlámíjùlọ kò ní dálẹ̀ Yorùbá o. Ìwọ ńkọ́? Over to you, sir. Thank you very much, Princess. Ẹ ṣé gan. Mi ò ní dálẹ̀ o, mo dálẹ̀ sí. Ẹ̀yin ńkọ́ o, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ kí gbogbo ọ̀dàlẹ̀ tí ó bá wà láàrin wa kan nawọ́ sókè o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ iye ọ̀dàlẹ̀ tá a ní. Mi ò mà tí ì rọ́wọ́ kankan lókè. Mr. Kọ́ládé. Ẹ nawọ́ sókè o. Ṣé ẹ kà mí káwọn ọ̀dàlẹ̀ ni àbí báwo? Mo ń bẹ̀rẹ̀ ni. No, mi ò ní láti sọ ọmọ Yorùbá gidi ni èmi.
mi ò ní láti sọ anywhere tẹ́ bá you know me very well so don't. So ẹ̀dá létí ohun ìjọ ọmọlúwàbí. No, èmi gan lọ́ba àwọn Fúlàní so don't worry about that. Ohun ìjọ wọn ọmọ ọkọ. Èmi Kọ́ládé ọmọ Thomas. Ohun ìjọ wọn ọmọ ọkọ. Káwọn èèyàn gbọ́. You're welcome. Ẹ ṣé gan jàre wọn kì í rọmọ ọba kọ́mọ yìí dé àṣàkì. Ohun yìí ti gbé jáde pé ọmọ Odùduwà lè mí. Ọmọ Odùduwà lè mí o. God bless you. God bless you. And that nobody is raising, I haven't seen anybody raising his or her hands. So I believe it's just that. God bless you, sir. God bless you. We believe that. We believe, we trust you. I believe. Because one ni cooking buru komaku eni komoni eni to maku ono kimo. What you really through thick and thin. Although many waters are passing through the bridge, you're standing, Gidibani. We thank God who has made us like cedar of Lebanon. Cedar may we continue to be. I understand the special grace God gave to that particular tree is that October duro ti hurricane bawa oma bend. But immediately hurricane bá ti lọ báyìí wọn àdìde dúró ni kò ń ṣe igi tí hurricane uproot ẹ so mo feel pé oore ọ̀fẹ́ yẹn kó wà nílé ayé gbogbo ọmọ Odùduwà pátápátá ká lè dúró fún ìran wa kí Ọlọ́run kó kà wá yẹ. Thank you very much. Ẹ jẹ́ kí n pe Mr. Kọ́ládé our accountant kan jọ kan bá wa ṣètò ìṣúná fún tọ̀sẹ̀ yìí torí bàbá wa wọ́n lọ holiday at the moment. Pastor Raphael is on holiday at the moment. Hello. Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi gbogbo ibi tẹ́ bá wà o. A dúpẹ́ pé a tún fi ìpàdé sí èní láti wá ṣe ìpàdé tá a máa ń ṣe lọ́sẹ̀ẹ̀sẹ̀ níjọ́ Saturday. Mo ní kí n tún wá sọ fún yín nípa ìrànlọ́wọ́ tí ẹ ṣe fún wa ní gbogbo ìgbà pé ẹ jọ̀ọ́ ẹ má dáwọ́ dúró àti ìparí iṣẹ́ wa o ní Yorùbá land pé kẹjọ nítorí Ọlọ́run torí Èdùmàrè kẹ́ máa ràn wá lọ́wọ́ o ìrànlọ́wọ́ yín kò sí nǹkan tẹ́ ṣe tí inú wa ò dùn sí tí a dẹ̀ ń rí ọwọ́ yín because tí a bá ń gba nǹkan tá à ń gbà lọ́wọ́ yín nǹkan tẹ́ ń fún wa tá à ń lò dáadáa a lè wà níbí ilé ni ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run a ní àwọn capable people tó jẹ́ pé gbogbo owó tẹ́ ń fún wa gbogbo ẹ̀ bá ṣe ń ná gbogbo ẹ̀ ètò tá à ń ṣe gbogbo ẹ̀ ní a fi ń tó àwọn trustee tó jẹ́ àwọn alákòóso ti directorate la fi ń tó wọn létí náà dẹ̀ mọ gbogbo ẹ̀ kò sí nǹkan tẹ́ fẹ́ owó tẹ́ ti dá sẹ́yìn kò sí tẹ́ bá fẹ́ mọ iye tẹ́ ti dá kò sí nǹkan tá a lè fún yín láti ìgbà tí directorate ti wà gbogbo ẹni tó bá dáwó tó bá rí i pé òun fẹ́ mọ iye tóun ti dá gbogbo ẹ̀ la máa fún yín ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o ẹ ràn wá lọ́wọ́ a ní ìdí ìrànlọ́wọ́ yín a ní ìdí owó láti lè máa fi continue nǹkan tá à ń ṣe kó lè rí bó ṣe ń rí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ fún wa ní owó ẹ fún wa lówó ẹ máa fún wa lówó nígbàgbọ́gbà láti lè máa fi ṣe nǹkan tá à ń ṣe yìí àwa ò ń kówó jẹ ń bí o àdẹ náwó síbi tí ò yẹ ká náwó sí a ní ìdìrànlọ́wọ́ yín ní gbogbo ìgbà bó jẹ́ ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni bó jẹ́ $5 ni bó jẹ́ £10 ni bó jẹ́ $30 ni bó jẹ́ Australian dollar náà ni láti ibi tí director of the directorate wa bó dẹ̀ jẹ́ euro náà ni bó jẹ́ náírà ni kò sí ìtàkì gbà nú gbogbo ẹ̀ Barrister Ògèdèngbé wọ́n máa gbé ibi tẹ́ máa fi owó sí tẹ́ máa fowó ṣọwọ́ sí wa lọ́sẹ̀ẹ̀sẹ̀ wọ́n máa gbé sórí fọ́nrán wọ́n á sọ fún yín iye bẹ́ẹ̀ ṣe máa ṣe bá ṣe máa láti lè ní ìlọsíwájú ní pẹ̀lú gbogbo nǹkan ìjàngbara tá à ń ṣe Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o àpò wa ò ní gbẹ o àṣẹ o Èdùmàrè ẹ ṣé gan ni thank you very much. Thank you very much Mr. Kọ́ládé wọ́n ní lójò lẹ́ẹ̀rùn ilé alákàn ò ní gbẹ ilé wa ò ní gbẹ o àná ọ̀dẹ̀ sọ fún wa wípé náwó ó yàtọ̀ fún lówó tówó bá ti dé ẹ̀jẹ̀ á náwó màmá mi máa ń gbàdúrà pé ọwọ́ mi
kò ní kan ìsàlẹ̀ àpò pé Ọlọ́run Èdùmàrè mọ́ jẹ́ mi mọ iye mọ náà lágbára Ọlọ́run gbogbo yín Ọlọ́run ní jẹ́ kẹ́ mọ iye jẹ́ náà lágbára Èdùmàrè. And ẹ jẹ́ kí a gbọ́ orin wa, orin tó jẹ́ kí gbogbo wa ká tún wà níbi ilé nítorí a nígbàgbọ́. The Bible says that now faith is the substance of the thing not seen, the evidence of the things hoped for. A nígbàgbọ́ in our spirit Yoruba nation, it's something that will come to pass. So pẹ̀lú ìrètí ògo tá a ní fún yẹn, ẹ jẹ́ ká kọrin orílẹ̀-èdè wa pé kó máa fẹ́, àṣìá yẹn kó máa fẹ́ lágbára Èdùmàrè. Kọ́lọ́run fọ̀run kẹ́ olóògbé tó fún wa lórí. Yóò máa fẹ́ bó ṣe ń fẹ́ lẹ́lẹ́ yẹn, ẹ jẹ́ ká tún wo nǹkan tó ṣe pàtàkì tó tún jẹ́ kínú wa dùn tá a bá rántí ìlú náà gan, because ìlú tó kún fún wàrà pẹ̀lú fún oyin tá a lè fi yangàn anywhere in the world ni. Ẹ jẹ́ ká tún wo orin náà. Iṣẹ́ wa. Ilẹ̀ wa Yorùbá nation, ó dára ó lẹ́wà ilẹ̀ òmìnira, kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa mú wa dé ibẹ̀, tọmọtọmọ tọkọtọkọ tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ̀nkọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá nation. Ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always
Yes, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ẹ ṣé gan. Ní àsìkò yìí, mo fẹ́ rán wa létí pé ìjàngbara wa, it is real. This is not just a figment of our imagination. Tí mo lè mọ̀ pé gbogbo wa ta ti ń tẹ̀lé nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn olórí ìlú wa, a rí irú, for example, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ Aláàfin. Tá bá rí ètò láti fọbajẹ níbẹ̀ láti gbà tí kábíyèsí àná ọba Lámídì Adéyẹmí tó ti kú, tán ti wàjà, ọba ò kí ń kú, tán ti wàjà. A ti máa rí oríṣiríṣi politics tó ń go on láàrin bí àfọbajẹ, gbogbo bí caliphate tán ṣe gbówó fáwọn kan, tó jẹ́ pé ẹnìkan tó lẹ́jẹ̀ wọn ni wọ́n fẹ́ kó gorí àléfà yẹn. And ogun tó ti ń lọ láti 1840 since the end of the Yorùbá Fúlàní War tó ti ń lọ ní pé bọ́n ṣe máa fi ọmọ ọba aládé àwọn ẹ̀jẹ̀ Fúlàní bọ́n ṣe máa fi sórí oyè. The same thing náà la tún rí. Nǹkan tí ó dàbí pé wọ́n tà láti ṣe ní lọ́yọ̀ọ́ tí wọ́n rí ṣe. Thank God for Governor Ṣèyí Mákindé àti àwọn àgbààgbà tó yẹ pé wọ́n mọ̀ pé ojú máa ń ti owó, tí ó yẹ pé wọ́n fi the right person síbẹ̀. So we thank God for what has happened, and I pray fún ọba tán jẹ pé kí Ọlọ́run fún wọn ní àlàáfíà, ẹ̀mí gígùn, ọgbọ́n àti ìmọ̀ tí wọ́n máa fi ṣe orí ìtẹ́ bàbá wọn, kí wọ́n ní kí ẹṣin ọba kí ó gùn kó pẹ́ o, àbí báwo náà ṣe máa ń sọ. So ìyẹn ni ìròyìn lérèfé pé tó tún ṣò wípé wọ́n fẹ́ gba ilẹ̀ wa, and tó bá lè ti lè capture Ọ̀yọ́, ẹ̀rì iná gbogbo òkè ogun Ọ̀yọ́ tán attack ẹ̀, it's an inroad to the Yorùbá nation. Ọlọ́run ní fún wọn ṣe. So ní àsìkò yìí, ẹ jẹ́ kí n pe Mr. Kọ́ládé wá sórí ìkànnì kán wá bá wa fi àwọn panelist wa hàn. Once again, mo rí pé Sister Yẹ́misí ti wà, Sister Victoria is on seat. Yeah. Okay o, ẹ ṣé gan ni o, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọlọ́pọlọ ní Yorùbá land, àwọn ni wọ́n máa bá wa jíròrò gbogbo nǹkan tí a fẹ́ ṣe. Mo ní àǹfààní láti pe our erudite professor of knowledge, Dr. B.E. Oyefule. Ẹ̀lẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ ṣé o, thank you very much. Professor of knowledge. And then our other professor of ideas, Mrs. Sandra Popoola OBE. Ẹ mọ̀ pé wọn kàn fúnyàn ní OBE lásán láì jẹ́ pé ó ṣiṣẹ́ takuntakun, iṣẹ́ takuntakun tá máa gbé lọ sí ilẹ̀ Yorùbá. Ọlọ́run fún yín ní ìmọ̀ àti òye. Ọlọ́run bless Yorùbá land. Anyway, àtàbáwà ọmọ ológo ni wá. So ẹ ṣé gan ni. Thank you, ma. I do quite a lot alone. Right. Money, but professor of ideas. Bẹ́ẹ̀ni. Wow, that's an incredible accolade. I'm not. And you work more than that. I mean, that's the closest I could do. But I mean, Hello, ṣọ́ra yín o, Madam Popoola, professor of ideas. Hello, ṣọ́ra yín over to you, Barrister Ogedegbe. Thank you very much for the privilege. Ẹ ṣé gan ni láti introduce our panelists wa. Ẹ ṣé gan, thank you very much. Mo kí bàbá mi pẹ̀lú màmá mi. Welcome mi sórí ìkànnì yìí. A fẹ́ rí ojú ìyálóde. Mo rò pé Sister Yẹ́misí wọ́n làwọn máa tọ fídíò wọn later. Bóyá wọ́n lè máa dàrú kọ́ máa ṣe nǹkan kan but àwọn náà wà lórí ìkànnì yìí. And àwọn bàbá wa wọ́n make contact wípé àwọn lọ sí
village. I'm talking of Barrister Talabi. Wípé reception ẹ lè máa dà púpọ̀. Pé bọ̀ tí reception bá dà, àwọn máa join wa. You see, I get encouraged. Àwọn nǹkan kéékèèké. And the truth be said, aside from, just like any relationship, it requires more than love for the relationship to succeed. It takes more than love. I love you. I love you. I love Yoruba nation. But if I have to say the truth, has there been time when I think, look, but when I look at statement like village or Emma Bino, our elderly who have nothing to gain from the struggle, but who understand what it is, we orison your border budget. Toma encourage, Toma pray. Do you want to let them down? Then you are looking at the youth and the unborn. Bearing in mind that for me, Kitatulik Bori Misoki Promo Yoruba ni mi. Ogba Eji àwọn ẹlòmíì, àwọn kan lọ ṣogun tán wà lé mọ́. So these are the things tí mo feel pé the máa tún rò pé tí bàbá mi bá bè lọ́ mi pé ńgbà tó ń ṣe kí ló tí ó dá sí. Gbogbo wa la máa bá wọn ancestors wa one day. We would all meet them. Nílẹ̀ Yorùbá bó ṣe ń sọ wọ́n ló dàrìnà kó dojú àlá. We are going to meet them again, regardless of whatever religion, other religion has taught us. So àwọn kan tó máa ń mi ò wà waiting for me. Tí bá gbọ́ things like, you see, you're not compelling them, you're not paying them. Àwọn ọmọ wọn wà okay. Abeg kò ṣe pé bóyá kíní, but when we see that, ẹ wò yín lẹ́nìí, Dr. Ifule, your time over there, you could still be sleeping. And a lot of things you could be doing, and all that. Mrs. Kokwala, even though the weather is bad, there are things in London that you could do, but you're here. Our princess in Australia, one ní tí ò bá ṣe nǹkan, ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ tó yẹ pé àgbàlagbà ń sáré nínú òtútù ń làágùn, tí ò bá ní nǹkan tó ń lé, ó ní nǹkan tó ń lé. So èrò ọkàn mi ni pé nǹkan tá à ń lé kí Elédùmarè jẹ́ kó bá wa lọ́wọ́. Kó dẹ̀ fún wa ní wisdom tá a máa fi ṣe. A ti gbọ́ nǹkan tí princess bá wa sọ lénìí nípa dynamics of change. Wọ́n ní ìgbà kì í yí lọ bí òréré. Ìgbà kì í yí lọ bí òréré. Nǹkan máa ń change. Tí kò bá dẹ̀ ń change, káwa náà observe ẹ̀, ká máa wò. So lénìí, a fẹ́ wo àwọn ìdí tá a fi ń péjọ. Ìdí tá a fi ń péjọ tó ṣe pàtàkì ní pé a fẹ́ gba Yorùbá nation. A mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa àti màmá wa bẹ́ẹ̀ ṣe kọ́ wa wípé ọ̀nà kan ò wọjà. Ọ̀nà kan ò wọjà. Ẹ lè jẹ́ ká mọ̀ wípé ibi tá a máa ń fojú sí ọ̀nà kí ń gbabẹ̀ lọ nígbà míì. Àwọn kan máa ń jọ wá lójú, but ká tó tẹ̀síwájú, there's a video tí mo fẹ́ ká wò. And I don't think it's a bad thing if we get it wrong. Because there are times we've been taught that actions may be wrong and motives may be right. Motives may be right when our actions may appear to be wrong. Nínú àwọn nǹkan kéékèèké tí èèyàn bá ń sọ nígbà míì, èèyàn lè rí insight sí ibi tó ń lọ. Tá a bá wò with benefit of eyesight, tá a bá wò ẹ̀yìn wò, I think, well, I'm not saying that's the situation now, but kò sí nǹkan tó burú tá a bá sọ pé, oh, maybe I got it right. Do we give him a chance? Do we give her a chance? Ká wò. So mo ṣe fẹ́ ká lélẹ̀ ká wo fídíò yìí. And at the end of our discussion, our deliberation today, we would need to reach at least ká tiẹ̀ wò pé okay o, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ibi tí àwọn àsìkò tó ń sọ̀rọ̀ fún wa nísìnyí, níbo ni odò yìí ń gbé wa lọ. We will be able to reach certain conclusion by the time we looked into so many changes that are taking place or that have taken place in Nigeria. There will be dissenting opinions, but still, we will respect that. Ẹ jẹ́ kí n sáré fi kíní hàn wá.
ó ti dójú ẹsẹ̀. Kò ní ìdí ká kọrin Ògúndé Yorùbá sọ̀rọ̀ ẹ̀wẹ̀ ní bọ́ọ̀lù fàyàráyé gbá. Ọ̀rọ̀ ẹ̀tọ́ ni ó tásìkò náà tá a máa gbà á. Ọmọ tó mówó wálé ni bàbá àti ìyá ẹ̀ máa yanrìn. Agbára yìí kò ń ṣe fún Òkè Ọya nìkan. Yes, ibi tí mo fẹ́ ká gbọ́ kíní yẹn dé nìyẹn. Agbára yìí kì í ṣe fún Òkè Ọya nìkan. Olùsí Margaret. Ẹ jọ̀ọ́ ẹ bá wa unmute ara yín please, ẹ ṣé gan. Wọ́n ní agbára yìí kì í ṣe fún Òkè Ọya nìkan. Nígbà tí bàbá yìí sọ̀rọ̀ yẹn, every one of us would probably just be thinking, what the hell is he talking about? Ó wà arrogant, ó ṣe kíní kan, self-seeking, èmi ló kàn, èmi ló ṣe kíní kan. But àwọn nǹkan kan ṣẹlẹ̀ láti ìgbà tí gbogbo ẹ bẹ̀rẹ̀ slowly, àwọn kan ṣẹlẹ̀. But I want to read this out. The legal and diplomatic route to Yoruba sovereign nation could not be said to have been fully exploited due to reasons varying from disunity among the self-determination organizations and because of organization within the Yoruba community with irreconcilable ideological positions. They reconcile, which is the reason why we talked about referendum at the time. Amongst us, time agitate, any factions, àwọn kan jẹ́ ti àwọn bàbá kan, àwọn kan jẹ́ ti àwọn kan, àwọn kan sáré wá gba passport, wọ́n ṣe embassy, wọ́n lọ. So really, we're so defragmented that a dúpẹ́ pé awareness tá à ń ṣe, at least ó empower àwọn èèyàn láti mọ̀ pé tá a bá ṣe báyìí o, nǹkan tó lè ṣẹlẹ̀ ló dẹ̀ equip àwọn èèyàn. We feel it is appropriate to evaluate the changes by the present Nigerian government to see how it will serve our vision to attain a sovereign Yoruba nation. I think we can see an indication of his mindset. The power do not belong to the North. So what we need to look at today, and let me say this, that we are not advocating for politicians, because in the past we've been accused. And the same thing, but Omo Yoruba lo wa nbe, tó bá ṣe dáadáa, á yìn, tí ò bá ṣe dáadáa, á tún mo bá ṣe máa ṣe pé á lẹ̀lẹ̀ ọ̀rọ̀ lọ́nà ká tó wá fàbọ̀ bá adìyẹ. But lọ́wọ́lọ́wọ́ tó wà nbẹ̀ sìn, àwọn nǹkan tá a rí àwọn àmì, other people will be there. It appears pé à ń lọ síbì kan. Mi ò fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́. Àwọn nǹkan tí mo kọ́kọ́ fẹ́ ká wò ní question kankan, ẹ jẹ́ ká kàn dáhùn ẹ̀ ní kọ̀ọ̀kan. Sister Yemisi, mo rí pé kíni yín microphone yín wà on, so ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá lè sọ̀rọ̀. Màá sọ̀rọ̀ tí ó bá kàn mí, bẹ́ẹ̀ tí mi ò tí lè gbójú síta ń sìn, mo ń múra lọ́wọ́. Okay ma, ẹ ṣé. Mo fẹ́ ká, èmi ní opinion tèmi tí mo form, and it's my own opinion. But mo fẹ́ gbọ́ opinion, ká gbọ́ opinion, ká share. Nígbà tí bàbá yìí tó change, let me start like this. Nítorí mi ló kàn Yorùbá ló kàn. Mo ti ṣiṣẹ́ fún yín tó. The power don't belong to the North. What do you think, looking back, that you may be eating at, Mrs. Sandra Popola Obi? Shegoni barrister, it would have been nicer right pé ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi. Àwọn ni that knowledge, as a professor of knowledge, gẹ́gẹ́ bí Mr. Kolade ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, it would have been better. Sherry, it's very difficult to know human heart, to know what's in someone's mind. I mean, we have no power. No human being on earth has the power
to know what anyone is thinking at any particular time. But when you look at the pattern in which tí wọ́n bá wo ẹ jẹ́ n sọ ní Yorùbá, sorry, tí wọ́n bá wo ìgbésẹ̀ wọn, tí ìgbésẹ̀ bá ìsọ̀rọ̀ sí wọn lọ, then èèyàn lè wò ó kó wá ní pé ó jọ pé báyìí ibi tó ń lọ nìyí. Èmi jẹ́ ìkan nínú àwọn èèyàn tó jẹ́ pé aláìgbàgbọ́ ọmọ ènìyàn ni mí. Mi ò ń gbàgbọ́ àwọn ọmọ ènìyàn because wọ́n ti ṣe oríṣiríṣi ní tèmi rí tó jẹ́ pé tẹ̀rò pé bí náà fìsí wọ́n fìsí bòmíì. So èmi máa ń fẹ́ kó jẹ́ pé kí n dúró kí wọ́n kàn fi ọwọ́ wọn hàn mí kí n tó mọ ibo ni mo máa lọ. Ààrẹ nǹkan tó sọ pé èmi ló kàn, Yorùbá ló kàn nígbà yẹn tó sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò yé wọn, kò yé èmi náà, kò dẹ̀ tí ì yé mi. Ọ̀dọ̀ àpẹẹrẹ ẹ̀ wà pé ó jọ pé nǹkan kan fẹ́ máa wọ́n mọ ẹyẹ bọ̀ lápò ni nínú ọ̀rọ̀ yìí pé bóyá kó ní kálukú dá dúró sí bàbá ẹ̀. Until ìgbà tẹ́mi bá rí i pé lóòótọ́ because èmi ò mọ ọkàn ààrẹ and èmi ò dẹ̀ mẹ́ni tó close sáàrẹ láti mọ ọkàn ààrẹ, ṣùgbọ́n nǹkan tí ààrẹ ń ṣe téèyàn ń rí nísìn fún àpẹẹrẹ ẹ ṣe káwọn èèyàn lè mà àwọn nǹkan tó ṣe a ṣe máa wá síbẹ̀ ní kọ̀ọ̀kan torí àwọn tó máa wo fídíò yẹn kó lè yé gbogbo wa dáadáa. Kó lè yé gbogbo wọn, yeah. So ó possible kó jẹ́ pé nǹkan tí ààrẹ ń sọ ń gbà yẹn tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nù wa. Ìṣe wọn nísìn ó ti ń fi hàn wá pé ó ń fi àpẹẹrẹ yẹn hàn wá pé nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Màá dúró bẹ̀ yẹn dẹ̀. Ẹ ṣé, thank you very much ma. Ẹ ṣé gan. Sister Yemisi. Ẹ jọ̀ọ́ kí ni question yín? Wípé nǹkan tí ààrẹ tó sọ nígbà yẹn wípé èmi ló kàn, Yorùbá ló kàn, agbára yìí kì í ṣe ti Òkè Ọya nìkan. Wípé nígbà yẹn tá a bá wá wo ọ̀rọ̀ ṣùnùkùn, àfojúsùn kò tá a wò ẹ̀yìn wò nísìnyìí láìka àwọn nǹkan tó ń ṣe ká má tí ì lọ síbẹ̀ tó rà ń bọ̀ bẹ́ẹ̀. Báwo ni ọ̀rọ̀ yẹn tó sọ nígbà yẹn? Báwo ni ṣe rí nísìn? Opinion mi lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ṣé ẹ mọ̀ pé sometimes ago àwọn aláìmọ̀ kan sọ pé directorate ń campaign fún Tinubu. That's correct. Ṣé mọ̀ làákàyè àwọn míì ò ní làákàyè rárá. Tí ẹ bá rí èèyàn tó ń ṣe nǹkan tá ẹ bá kò yé yín, tí ò bá yé yín ẹ béèrè, kò ṣe pé kẹ́ lọ máa sọ̀sọ́kùsọ. Now nǹkan tẹ́mi fi pé mi ń ṣe ọ̀mọ̀ràn tó mọnú ìgbín o, ṣùgbọ́n tí a bá ní ó jọ gàtè kò jọ gàtè, ó fi gbogbo ẹsẹ̀ méjèèjì jọ gàtègàtè ṣe gàtègàtè, a rí i pé I might be wrong but a rí i pé ó ń súnmọ́ Yorùbá because ó sọ pé òun ló kàn pé Yorùbá ló kàn. Tó bá dẹ̀ ti kàn tó kan Yorùbá nation ti dúró nìyẹn. Èmi believe pé my own belief ni pé nǹkan tó ń ṣe díẹ̀díẹ̀ yìí, ẹni tó bá ń wo àwọn internet á rí i pé àwọn Fúlàní ti gbómi parí lọ́hùn, wọ́n ń tú bí ìṣèbé ni, inú wọn ò dùn rárá. So àwọn náà ti wá ń béèrè pé if that is the case kí wọ́n kóníkálukú lọ ń lọ ẹ̀ àdẹ̀sọ́pá kí ló dùn bí àrùn bà, òun ló fi ń kun ni. Ká lọ láàyè títí wa kẹ́yìn náà lọ́kọ́ tá a fẹ́ àdúrà wa ti gbà nìyẹn. Ẹ ní epo sàfàrà ló dúró sí, so kí epo Èkó náà dúró sékòó. Káyíkáwa Yorùbá yé ṣiṣẹ́ bí erin ká máa jẹ̀jẹ̀ ìlérí. So nǹkan tí bàbá wa ń sunbi tó ń súnmọ́ ní ojú ti tèmi o, I might be wrong but wọ́n ní action is speaker than voice. Voice tó fi ilẹ̀ ńgbà tó ń ṣe campaign tá bá wò dáadáa a rí i pé ó ti mú ẹyẹ tó fi sápò yẹn ó ti ń yọ díẹ̀díẹ̀ kò tí ì yọ tán.
èmi kàn àdúrà tèmi kàn máa ń gbà ni pé kọ́lọ́run kó jẹ́ kó ṣe titi wa tá fẹ́ Yeah. ká dẹ̀ máa fi àdúrà ràn lọ́wọ́ because àfi tá a bá máa parọ́ fúnra ara wa èrò náà tì ní pé kọ́tà ẹ̀sùn kó má jí mọ́ wọn dẹ̀ lè rí ṣe torí àwa tá à ń gbàdúrà fún pọ̀ torí Yorùbá nation àti wípé we've had enough of killing Yorùbá àwọn ọmọ ológo wa ká bẹ̀rẹ̀ láti orí Awólọ́wọ̀ ká bẹ̀rẹ̀ láti ká fi Bọ́lá Ìgè sí ká fi Abíọ́lá sí ká fi Arótilẹ̀ sí Délé Gíwá so gbogbo àwọn ọmọ ológo Yorùbá ni wọ́n ń pa mi ò dẹ̀ gbọ́ pé kankan nínú títí wọn kú nǹkan tó fi máa ń jẹ́ pé kéèmí máa sọ pé mo máa support ẹ̀ not like pé mo fẹ́ yẹ politics àbí pé bóyá tó náà ṣe politics I'm sad that it didn't come to us pé ká join pé ká ṣe Yorùbá nation but why should they be killing us tá a máa wò wọ́n tó àwọn ọmọ títí wọn dẹ̀ tán pa wọ́n so because mi mọ̀ tẹ́ni yẹn tó bá mọ̀ kó jọ kó jẹ́ kí n mọ̀ wípé fún political kìíní tó ń ṣe Nàìjíríà ọmọ Haúsá àti Málàm àti Fúlàní mélòó ni wọ́n pa àwọn ọmọ tiwa yìí náà ni wọ́n ní Arótilẹ̀ ọ̀rẹ́ ẹ̀ kan ní secondary school ó reverse lọ pa which is all lies Délé Ìgè wọ́n fi paper bomb wọ́n fi pa wọ́n pa Abíọ́lá sí prison so gbogbo nǹkan tó ń lọ tí wọ́n ń ṣe it's not fair tá bá sọ pé we are one we are not one we are more than 3 pàápàá so èmi believe wípé dídùn lọ́sàn máa so èmi believe wípé ibi tá à ń lọ ibẹ̀ ò jìnnà àwọn ò kàn mọ miles tó máa jẹ́ ni so bí èmi ṣe understand ẹ nìyẹn. Ẹ ṣé mà, thank you very much and even though wọn fẹ́ kí announce kan wà bí ilé ni wọ́n wà bí tá a bá ń sọ Òpómúléró she's a lot of people say, but I can't recognize that face. I don't know who that person is. But Yorùbá ní àti ránmú gángan kò ṣẹ̀yìn kọ́nà. Àwọn Sister Yemisi and few other mamas, when they took over, she's presently out of the Wokiwa, where Kinu will come back. And nígbà yẹn wọ́n ní we were sponsored by faceless people. Oríṣiríṣi wọ́n ní faceless people ló sponsor wọn àwọn ọmọ tán bẹ̀rù anybody tó jẹ́ pé wọ́n kàn fẹ́ popularity ni wọ́n fẹ́ ṣe wọ́n ṣe gbogbo ẹ̀. Tó bá jẹ́ popularity yẹn láàrin oṣù 6 àbí 7 ó yẹ kó ní kálukú ti kágbá wọlé, but it's beyond that. So we thank God for Sister Rosemary Oladapo. She didn't want an announcement, probably that's why but she's with us, and I'm sure she will log back at her own time. So, ẹ jẹ́ ká máa gbàdúrà fún gbogbo àwọn màmá yẹn pátápátá, Mama Victoria, gbogbo àwọn Baba Bakari, all of them. Let's keep them in our prayer. I don't know, Mr. Kolade is our sister here. I don't have any intention to show our face. Yeah. And Sister Yemisi, Sister Yin were around, Lini. Yeah, what else? Mi láàárọ̀ ibẹ̀ mi tí mo wà ní lecture mi. All right, bless her. Because she didn't want, she said she doesn't want to be. So, sorry for that. Yeah. God bless you. Yeah, Toba will live on it. Hopefully. Once you echo waju, the Lord is our strength. Oh, yeah, God bless her. So, the party is not over until the dance, until the fat woman has actually danced. But in our own case, it's going to be a fat man today. Baba wa Oyefule ni daddy, have you put for weight, pop up the volume, Lenny. But before that, Ejeki Sister Chinono, come briefly take on Bawa. So, mi ò mọ̀ bóyá ẹ rí fídíò yẹn kẹ́tọ́ wọlé fídíò èmi ló kàn. Ẹ rí fídíò èmi ló kàn yẹn nínú fídíò yẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ wípé àwọn ló kàn wípé tó bá jẹ́ kan àwọn
pé Yorùbá ló kàn. In fact, at that time, he said something like, tí bá ṣe mi eléyìí ò lè di governor. Eléyìí of Abẹ́òkúta. Eléyìí of Abẹ́òkúta. Eléyìí of Ó ti Ogun sìn yín State. tó. Pé tán bá sọ ní Yorùbá, he saw himself as a political godfather to the rest. Pé tó bá kan Yorùbá, òun ló kàn. But this power is not to the north. And at that point, it was a case of Tobali Yakoya, because only a mad person could have spoken the way he did. Then láti jọ ọmọ lọ́wọ́ idán, ọmọ orí street, láti sọ fún sitting president wípé olùlẹ̀. With what he said at the time, àwa tó yẹ pé different place là ń wò pé a fẹ́ gba Yorùbá ni. Tá à ń gbọ́ ẹnìkan tó ń sound arrogant. Àti without going into some of the changes that we mentioned that we want to look in a comprehensive way lénìí. Ṣé a lè rò wípé ọ̀nà wà pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe? Ká má ti highlight àwọn nǹkan tó ń ṣe so far, because we're coming to take them one by one. Kí lẹ̀yin rò wípé ó wà lọ́kàn bàbá yẹn? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé. Welcome. Ẹ kú wájú gbogbo ẹ̀yin bàbá àti ìyá mi. Mi ò rò pé mo máa sọ anything further from what everybody has said, even though mi ò mọ̀gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, mi dẹ̀ mọ nǹkan genesis, but ẹ ti sort of summarize for me. So bringing myself up to that level now, or to that speed, mi ò ṣe mọ̀ pé nígbà tí mi ò ń ṣe Dr. Oyefule àtàwọn colleagues wọn àti psychologist pàápàá, even though nífẹ̀ẹ́ I did psychology 204 and 206, I can quite infer from some things here more circumstantially. Even now pé èèyàn máa ń practice psychology díẹ̀díẹ̀ náà at things tó wà around èèyàn, including àwọn èèyàn tó wà around èèyàn pàápàá, but I cannot comfortably, and I would not, to sum up pé mo lè mọ what is in his mind. Even ọ̀rọ̀ Ọlọ́run pàápàá, Ọlọ́run nìkan ló mọ intent of men, and then because of what the Bible tells us as our and so religion at that level, Of a man is desperately wicked. is consistently wicked. So and I would not want to attempt to say pé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, but we can infer, from nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní agbègbè, mo ń sọ lágbègbè as in peripherally, pé circumstantially, but àwọn náà máa lè sọ nǹkan tí wọ́n ń ṣe, but gbogbo nǹkan tó ń ṣe effect ẹ̀ lèèyàn máa fi lè mọ̀ wípé bóyá ibi ìbáyìí náà fi fẹ́ ṣe wà bí báyìí o, because even in law, there is mens rea, there is actus reus. Both actus reus and mens rea have to combine before there can be a commission of crime. And even when both come together, tí ò bá sí any wrongdoing or any damage to that person, rò pé crime yẹn ti wà committed in some certain circumstances. So tèmi ni wípé ká máa ṣe farabalẹ̀, ká máa wò, because téèyàn bá ń judge from nǹkan tó ń ṣe àti gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, èmi ló kàn kíní kan eléyìí of Ogun State nǹkan kan. Yeah, arrogantly, it was coming from a different time, a different circumstance, and a different climate. So a lè fi yẹn judge nǹkan tó ń ṣe nísìnyìí. So nǹkan tó dẹ̀ ń ṣe nísìnyìí, èmi ò tí ì rí bó ṣe fẹ́ a ṣe fẹ́ fi ṣe Yorùbá nation wa. It may be some of the things that is rightly channeled, kì í ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe ló ṣe dáadáa. And I'm still not judging him in any way. So I will just leave it at that. When you ask specific questions, èèyàn á lè dáhùn dáadáa. Ẹ ṣé. Thank you very much. Dr. Oyefule, wọ́n ti ní ẹ̀yin nìkan lè dáhùn question yìí. Ṣé mo pé tán bá ní wọ́n ní doctor lọ́pọlọ tó tún lọ́pọlọ. So
but she is somebody that I know has a completely different ideological stance to yours, and is somebody that you have met person. Now, when I say that, I mean, I remember not just yourself, Yoruba elders, some of you that have been in the struggle longer than even many of us here. You did a visit to prominent Yoruba leaders when you went to Nigeria from the US. So it's very important for me to clarify this because we don't want you to be accused also of being one of the foot soldier for him. I don't know what the opinion you're going to give, but I know being a psychologist, I don't know, say psychologist or psychiatric doctor, rather, as you say. Yeah, thank you. LA, thank you, Sister Tinubu. So I want you to please tell our people your own assessment of the statement in line with the things that we see manifesting today. Thank you, sir. Okay, ẹ kú ìjókòó gbogbo ilé o. First of all, let me answer the specific question tẹ́ kọ́kọ́ béèrè. Yes, sir. That little short audio or audiovisual script tẹ́ gbé jáde yẹn pé kí ni báwo ló ti, what is it or what was it? Èmi á sọ pé that little thing tá a rí yẹn, that little script tá a rí yẹn is probably the most, the most audacious statement made by any Nigerian politician. The audacity to wà nínú ẹ̀, some people call it arrogant. Some other people on the other end call it frightening. Níjọ́ tí mo gbọ́, tí mo rí fídíò yẹn, mo pè èèyàn méjì tó jẹ́ ọ̀rẹ́ tó ní connection Nigeria. Ìkan kò ní mọ́, ìkejì sì ní. Gbogbo wọn náà sọ fún mi ní pé either this man is mad or he's probably the most courageous human being in Nigerian politics. Kí ni tó fi sọ bẹ́ẹ̀? Wọ́n sọ bẹ́ẹ̀ nítorí pé wọ́n understand the politics on the ground in Nigeria ńgbà yẹn. You see, Fulani ló ń rule ńgbà yẹn. And Fulani culture tí most of us down south tá a mọ̀ ni pé ó wà highly, mo sọ highly yẹn lẹ́ẹ̀mejì, hierarchical. You don't ever challenge the man on top from the Fulani point of view. Ó ṣe lẹ́ẹ̀kínní ó lulẹ̀. How dare you say that about the senior president? You only say it only if you're a madman or you are a highly tactical and highly courageous man. Ó ṣe lẹ́ẹ̀kínní ó lulẹ̀, ó ṣe lẹ́ẹ̀kejì, ó ṣe lẹ́ẹ̀kẹta. Ó wá ń ké. Head of the Fulani hegemony ń ké. Láti ọjọ́ tí Fulani ti wọ tó ti take over Sokoto ní 1804. Either sí Usman Dan Fodio ni o, or Atahiru the second or the first or the second, tí Lord Lugard clear out 1903 o. Títí wá sí ọ̀dọ̀ Sardauna Sokoto, títí wá sí ọ̀dọ̀ Buhari up to the last dispensation of the Fulani rule. No one has ever spoken to a Fulani leader like that. Wọ́n máa ń bẹ́ wọn lórí kúrò ní now. They just cut their head off. But this man said it. Èmi understand Fulani díẹ̀ kínkínní. And that understanding yẹn ó jẹ́ kí n wà a little bit concerned for him. Ṣùgbọ́n some people wọ́n sọ pé highly orchestrated tactics ni.
scare the shit out of them. Nípé you are nobody. Nǹkan tó ń sọ fún wọn nìyẹn. And also verbally náà tó ní pé Fúlàní ló ti ń ṣe òun àwa ló kàn or South ló kàn. Fulani did not intend to give up the rule of Nigeria. Atiku was supposed to be the next president. And Tobashi two terms, I want to want another Fulani, ó lè jẹ́ láti Middle Belt or somewhere, want to feel, that was the plan. But money, shake was so much, but the statement, èmi ló kàn, tó jẹ́ pé tí Ọlọ́run Elédùmarè bá kó sí inú kó wá ṣe ilé táwa ń fẹ́, he will go down in history as one of the courageous politicians of Nigeria. Thank you. Eshegon, thank you very much. Ká tó wá bọ́ sórí àwọn nǹkan tí wọ́n ti ń ṣe, I must also say that a lot of people are not happy with the amount of put on here. But my opinion is, tán bá yáwó, mi ò mọ plan owó yẹn, tán yá yẹn. Torí oríṣiríṣi ọ̀nà náà fi ń gbówó jáde. Ṣé wọ́n fẹ́ fi ṣe the next election ni? Or just in case tó bá yá, káwa náà lè rí nǹkan díẹ̀ ṣe kíní. Torí tá bá gbọ́ oríṣiríṣi nǹkan àti press of a button náà fi ń gbówó fún Miyetti Allah tí ò ń ṣe government agency nígbà yẹn. Miyetti Allah cow clinic of Nigeria. Press a button millions máa lọ from the cover of the government. So àwọn èèyàn wà happy because a lè dákó apá kan ká fi kan sílẹ̀ wípé ó ti ń ṣe àwọn nǹkan tó dáa. Ká dẹ̀ wò pé people are not happy pé loan yẹn pọ̀ pé tí Buhari bá yá 1 billion, 3 billion ni bàbá wa ń yá. So they're saying that we need to put that in the open also. But today, nǹkan tó pè àwa ọmọ aládé, tí ilé ṣe pé àwa ọmọ aládé tó jẹ́ pé gbogbo region Yorùbá pátápátá, Nàìjíríà pátápátá nínú wọn ń dùn lọ́wọ́lọ́wọ́ ní nǹkan tó ń ṣe, gbogbo regions nínú wọn ń dùn. But ká tó bọ́ sórí àwọn nǹkan tó ń ṣe ní kọ̀ọ̀kan tí mo fẹ́ ká yẹ̀ wò, mo fẹ́ tún play video kan. Some of us might have seen the video, but I want us to use that kó lè influence àwọn opinions tá a bá form. Àwọn gómìnà Yorùbá àti PDP àti APC náà jọ wọṣọ náà jọ ń kọrin yẹn. We know some of the things pé Yorùbá nation is either they have a higher knowledge and that we don't have, or they are blatantly deceiving us. But a rí wọn níbẹ̀ yẹn tí gbogbo wọn ṣe ìmọ̀ṣọ̀kan, regardless of political party, don't belong to. Now, a lot of things have been happening in Nigeria.
mi ò mọ̀ mi ò fẹ́ nǹkan tí ó kó àwájú kó má sí lẹ́yìn a ti gbọ́ pé ebi ń pa wá o kí military take over some went to court pé kan yọ kúrò but we are now at a stage tó yẹ pé àwọn nǹkan tá a fẹ́ wò ní kọ̀ọ̀kan yìí ó ti ń jẹ́ kínú àwọn tó wà ní region mi kínú wọn dùn àwọn tó ń ṣe sit at home bàbá yẹn lọ jurisdiction wọn ó lọ kí wọn ṣẹ̀ṣẹ̀ lọmọdé yẹ̀mẹyẹ náà tó fi ṣe so ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí àwọn nǹkan tí a rò pé ó ń change mind àwọn yẹn the VAT Sister Tinu VAT tí bàbá yìí the VAT bill tó ń ṣe tí bàbá yẹn ṣe value added tax tó ń gbé jáde kò ní wà in chronological order báwo lẹ ṣe rò pé ó àwọn regions Yorùbá regions Nàìjíríà báwo náà ṣe accept the VAT yẹn thank you Sister Tinu cattle Miyetti Allah cattle breeders of Nigeria yeah. So kí lẹ fẹ́ nípa èyí. ẹ má bínú o ṣé wọn pé mi ń ṣe taxation lawyer pàápàá dípò pé mo jẹ́ tax analyst or anything but of course in the little thing tí mo wà in the know for màá jẹ́ ká mọ̀ question yẹn is very broad but mo máa specify it to ó dà pé actually my opinion lè fẹ́ mọ̀ náà anyway so it's fine ẹ ṣe nígbà tí wọ́n kọ́kọ́ gbé kinní yẹn jáde the value added tax issue anybody tó bá ń gbọ́ gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ wọ́n máa rí wípé it was like a preemptive strike ní criticism tí àwọn regions kan tí wọ́n rò bíi pé ó wà against them ni wọ́n fi ṣe kí ni mo ṣe sọ pé preemptive ni in fact it was premature on their side because at the onset without reviewing without reading without even trying to understand nǹkan tí value added tax tó mean ni o àbí bó ṣe máa kàn wọ́n o nǹkan kan just because wọ́n rò bíi pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọn ò gbọ́dọ̀ gbé jáde àwọn kan tán kóra wọn jọ ní Òkè Ọya wọ́n ní pé wọ́n gba agbẹnusọ mi ní fẹ́ dárúkọ bàbá yẹn tí ó wá sọ síta wípé no àwọn ò ní gbà pé nítorí kinní yìí wọ́n rí gẹ̀ against àwọn tó wà ní Òkè Ọya ni and ó fún wọn ní reason yẹn ó dẹ̀ tún fún wọn reason wípé wọn ò pe àwọn sí wọn ṣe kinní kan wọ́n ṣàn dance around the issues ẹni tó bá gbọ́ nǹkan tí wọ́n sọ ń gbà yẹn á mọ̀ wípé wọn ò really ní ìmọ̀ ìjìnlẹ̀ kinní yẹn wọn ò kà á wọn ò rò ó jinlẹ̀ wọn ò tiẹ̀ mọ kí ni value added tax yẹn tó dúró fún ṣẹmọ̀ and unless tán bá yànnàná ẹ̀ fún àwọn èèyàn fún àwọn tó ń mọ̀wé àwọn oníwèé nǹkan kan tó o bá ń ṣe ọ̀nà ẹ o ò lè mọ kúlẹ̀kúlẹ̀ kinní yẹn but a máa ń sọ wípé ìjọba wa ní Áfíríkà àti ní Nàìjíríà pàápàá a máa ń sọ wípé a kì í kó àwọn èèyàn wa along pẹ̀lú òfin àbí nǹkan tí ìjọba bá fẹ́ ṣe aráàlú ò kì í mọ̀ nǹkan kan but some of the things tí èmi ń gbádùn lára nǹkan tí ìjọba tó wà lórí àga ń ṣe ń sìn yìí ni wípé they call it public opinion ní àwọn west gbogbo ìlú tí gbogbo wa ń gbé yìí wọ́n máa fẹ́ mọ nǹkan tí àwọn èèyàn tó ń jẹ́ àwọn aráàlú tí wọ́n rò nípa òfin àbí ìlànà tí ìjọba fẹ́ gbé sílẹ̀ the constitution or the policy tí wọ́n fẹ́ gbé sílẹ̀ so nígbà yẹn tí wọ́n sọ̀rọ̀ yìí wọ́n dẹ̀ ń sọ wípé àwọn kan tó wà nísàlẹ̀ àwọn ni ó máa dáa fún nǹkan kankan ṣùgbọ́n nígbà tó di wípé wọ́n ti wá ń try láti separate a lot of things tí àwọn fúnra wọn wá ti ń gbọ́ wípé
wọ́n ṣe ń ṣàlàyé pé kò rí bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀ o báyìí ló ṣe rí o báyìí kàṣà báyìí ká ò di pé pàápàá àwọn tó máa jẹ tí wọn ò ní lè àwọn tó máa wà in the hole tó jẹ́ pé wọn ò ní benefit púpọ̀ fún kinní yẹn pé àwọn ará Èkó gan ni àti àwọn kan ní ìsàlẹ̀ náà wọ́n dárúkọ wọn àtàwọn Rivers nǹkan kan but suffice it to say pé bẹ́ẹ̀mi ṣe ròǹgbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ because ibi tẹ́ lọ nìyẹn question yẹn lè béèrè pé kí ni mo rò pé wọ́n rò wí pé ìyànjẹ máa wà níbẹ̀ wọ́n rò pé ìyànjẹ títí tó máa wà ní Òkè Ọya ó máa pọ̀jù fún àwọn tán wà ní other than pé àwọn tán wà nísàlẹ̀ àwọn náà máa jẹ benefit ibẹ̀ and VAT yìí kò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n nígbà tí wọ́n ti wá tóníkálukú ti ń kà á tán ti ń rí i wọ́n mọ̀ wípé because bàbá Oyèdélé or something ni bọ̀dá yẹn jẹ́ tó jẹ́ ọ̀gágun tó jókòó sórí àga VAT yẹn ó ń sọ wípé gbogbo àwọn gómìnà àtàwọn tó jẹ́ ọ̀tọ̀kùnlú náà pè náà sọ ọ̀rọ̀ yìí fún náà sì fún wọn ní gbogbo ìlànà àti ìtọ̀nà bó ṣe fẹ́ ṣe VAT yìí tí wọ́n sì béèrè pé kí wọ́n sọ opinion tiwọn pé kán sọ nǹkan tí wọ́n bá rò pé kò dá ń bẹ̀ kí náà fẹ́ sọ nǹkan kan most of them ò dáhùn náà tiẹ̀ kà á so gbàtàn kà á nǹkan téèyàn bá mọ̀ lèèyàn máa fẹ́ mú jáde dókítà Ọlọ́pọlọ á sọ fún wa pé tó máa ní pé èèyàn ní nǹkan in memory memory means you commit something into memory o mọ nǹkan tó fi ságbárí ẹ̀ you don't put it in memory you cannot recollect you can't give what you don't have so bó ṣe jẹ́ nìyẹn mi mọ̀ bóyá mo dáhùn nǹkan tẹ́ fẹ́ kí n dáhùn o bóyá ẹ fẹ́ kí n lọ sí avenue mi. No, ó wà òkè bẹ́ẹ̀ ṣe dáhùn ẹ̀ bó ṣe yé yín ṣe mọ̀ pé you are not my clone neither am I àbí so bí Ọlọ́run ṣe ní kí ẹ ṣe rí nǹkan tẹ́ ṣe sọ ó ti wà òkè. torí ó broad gan mo lè sọ steps àwọn nǹkan tí wọ́n wá ń find out nísìn tó yẹ pé àwọn tó ń sọ pé kíní yìí wọ́n rí gẹ̀ against àwọn o náà ni most of them now wọ́n wá ń fara wò pé òkè yá bóyá ó tiẹ̀ máa pay wá ń tòótọ́ because wọ́n rí wípé tí àwọn náà bá wà nínú ilé táwọn náà produce nǹkan wọ́n á lè jẹ àǹfààní nínú ẹ̀ kò ní jẹ́ wípé so wọ́n rí wípé kì í ṣe pé wọ́n fẹ́ rí gẹ̀ against them and it's a way tó jẹ́ pé gbogbo àwọn governors máa lè dìde regions máa lè dìde local government máa lè dìde láti ṣe nǹkan is no longer pé mo ṣiṣẹ́ lọ́yọ̀ọ́ state ẹ̀ ń kó èrè mi ẹ wá ń pín sí àwọn tí wọ́n ṣe nǹkan kan ṣó ti yé yín so ẹ ṣé. Thank you very much ẹ ṣé gan. mo lè add to nǹkan tó ń sọ yẹn. ẹ máa hard ṣe but ṣe mọ̀ pé ẹ má worry. Okay, hard. No, it's fine. It's okay. It is for the benefit of our people. So no, ma. You know, it's okay. Because you are a tax and accountant. No, ẹ má worry. Ẹ má ṣe lọ, ma. Èèyàn méjì tí override yín, please say it. Anyway, nǹkan tó ṣẹlẹ̀ gangan tí man yẹn ṣe, you know, ó wà savvy, ó wà very, very important. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ń ṣe allocation. You know, I'm sure you know, Dr. Yefule and Mrs. Sandra Kukuola will be one might understand. Tó bá ṣe allocation here, Lagos State loan make a lot of money, and we are in the southwest land get owó yẹn jù. But tó bá ń pín owó yẹn, àwọn tó wà ní Òkè Ọya mi ò fẹ́ dárúkọ wọn, àwọn náà máa ń gbà jù wá nítorí pé àwọn local government nǹkan kan bẹ́ẹ̀. So bọ̀bọ̀ yìí àwọn èèyàn dẹ̀ tí wọ́n ti ń sọ kinní yẹn ti pẹ́ bọ̀ kò sẹ́ni tó lè gbé kinní yẹn kojú wọn kó bá wọn sọ pé ẹ wá kinní tá à ń ṣe yìí kò wà equitable kò pé àwọn tó kù because nígbà tí Lagos State bá make say for instance come generate bí nǹkan bí 10 billion mo kàn ń give example ni o
which I know sometimes Lagos State is one of the highest, is the highest papa, so, and then I think is the 10th or 8th biggest economy in Africa. So nígbà tó ń generate irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ pé Lagos State á máa gbà less than àwọn kan tí wọ́n wà ní north kò dáa rárá. So nǹkan tí bọ̀bọ̀ ẹni yẹn ṣe wá wò ó pé ok ó dẹ̀ ń jẹ́ kí àwọn people dẹ̀ yọlẹ̀ wọ́n lè ṣiṣẹ́. Mo sorry gan láti sọ bẹ́ẹ̀ o, wọ́n yọ̀lẹ̀ gidi gan ni wọ́n lè ṣiṣẹ́. So ó wá wò pé well nítorí bọ̀bọ̀ yẹn ọgbọ́n nǹkan tó sọ èmi agree pẹ̀lú ẹ̀ nítorí mo ka díẹ̀ mẹ́ nǹkan tó sọ. So wọ́n dẹ̀ yọlẹ̀ wọn lè ṣiṣẹ́. So nígbà tí àwọn tó yẹ pé gbogbo àwọn tó wà lókè ọ̀yà wọ́n gbà ju gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tó ń make owó tó ń kó fún tí ó wá wò pé ok nǹkan táwọn máa ṣe kò ṣe pé wọ́n gba kinní yẹn o wọ́n gbà rárá o because inú wọn ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn rárá tọ̀ tẹ bá rò pé inú wọn dùn inú wọn ò dùn because wọn ò fẹ́ nǹkan tí ọ̀gbẹ́ni yẹn ṣe. That's why àtọ́yẹ sọ pé tó bá di ọdún èjì àti èje tó bá di ọdún yẹn pé àwọn ò ní fẹ́ kó ní agbára yẹn mọ́ páwọn fẹ́ gbà fún ọ. That's why àtọ́ ṣe ń gbégbó wa náà òun kẹ̀dẹ̀rẹ́ ẹni tó yẹ pé ó mọ nǹkan tó ń ṣe ni tó yẹ pé ó mọ àyínípadà tó lè fi da orí wọn rú tó máa forí àwọn méjèèjì gbára wọn tó máa forí ara wọn gbára wọn tó ní mọ nǹkan tó ń ṣe. So nǹkan tó ń ṣe yẹn ó dáa fún wa ní ìsàlẹ̀ ń bíbáyìí ní south àwa tá a wà ní south west àtàwọn tó wà ní south east ó dáa fún wa gidi gan ni tó bá lè fún láyè kó implement ẹ̀ tó bá dìrẹ̀lẹ̀ torí àwọn arábì wọ́n lè lọ bá àwọn tó yẹ pé wọ́n máa advice wọn tó wà ní west ń bíbáyìí pé kó advice àwọn pé báyìí ní kẹ́ ṣe dìrẹ̀lẹ̀ kẹ́ má jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. àkàn problem tèmi kàn ní nìyẹn pé àwọn arábì yẹn bọ́ọ̀ ṣe gbà yẹn wọ́n máa lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n máa ń gba ìmọ̀ràn lọ́dọ̀ wọn ní ibi táwa wà yìí. Wọ́n á pé kán ṣe báyìí. So nǹkan tó ń gba èmi lẹ́rù nìyẹn. Otherwise everything wà okay. Má bẹ̀rù. Ẹ ṣé gan, thank you very much. Right. Thank you. Mo ti fi yín padà sí House of Lords. Ẹ ṣé. House of Lords, Mr. Talabi. Barrister, ẹ má bínú. As a matter of fact, Sherry, it's just a suggestion and a thought. Sometimes in Taban Soiru core questions, specific subject matters like this. Inú mi á dùn kí mo mọ̀ pé most of us on the panel pé I need some sense of direction àti our learned word yẹn for lack of better word. Learned not as a lawyer, but we are learned to some extent in a lot of subject matter, but particularities, taxation àti VAT. Somebody like Uncle Kola Thomas, of course, is well versed in it because of his taxation background. So it's a good thing. Pay come off your shell and you wanted to contribute. Thank you. So irú nǹkan báyìí ló yẹ ká máa ṣe mọ́. Ẹ ṣé. Thank you so much. Mrs. Popola Obi. Ẹ ṣé gan ni. Thank you. Let me say, please, we need to see your face. So, yẹ kẹ́ ti wégi lẹ́yìn tán. So ẹ sọ̀rọ̀ pé báwo ni àwọn regions ní Nàìjíríà ṣe gba ọ̀rọ̀ taxation yẹn sí. Oh, I'm so sorry. That's okay. Ṣé ẹ gbọ́ mi? À ń gbọ́ yín o. Èyí wà lẹ́ni òsì nǹkan, mo ti rí kíní tẹ gbé sọ́rùn yìí o. Wọ́n ti gbé gèlè. 22 karat gold. Ẹ wò rọ́ọ̀ṣì mo ń ṣe ẹ má bínú. Ó ga ọ. Ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ repeat question yẹn. Kò tí ì kàn yín. Mo rò pé ẹ̀ ń pè mí ni. Mo kàn ní kẹ́kọ̀ọ́ sí gbódújáde ni for now ẹ jọ̀ọ́ ẹ sẹ́ńpẹ́. Ẹ bá rí bí mo ṣe ń sáré kiri bí ìgbóná sìn. Ẹ má bínú. Okay. Ẹ má ṣe nǹkan kan ṣe. Ẹ take it easy o. Ẹ ṣé. So wọ́n ti sọ àwọn tó sọ̀rọ̀ síwájú wọ́n ti sọ̀rọ̀ àwọn ẹ̀yàwó ni wọ́n gba
ọ̀rọ̀ taxation yẹn àwọn òkè ọya pàápàá jùlọ náà ti fárígá láti bẹ̀rẹ̀. Èmi á fẹ́ ká padà lọ sẹ́yìn díẹ̀ pé kí ni ó fà á tí wọ́n ṣe fárígá tó yẹ ṣe fárígá. Ṣe rí báwọn ṣe rí relationship gbogbo wa ní Nàìjíríà ni master and slave. Wọ́n rò pé àwọn ni master of gbogbo wa pátápátá. So suddenly pẹ̀lú taxation VAT issue yìí ó jọ pé ó fẹ́ break that relationship, that myth ní ìmọ̀kan tó ń pè Yorùbá, that myth tó ní bí ẹni pé àwọn ni ọ̀gá gbogbo wa yẹn. VAT yìí fẹ́ break ẹ̀. VAT yìí tún fẹ́ break the structural engineering táwọn forefathers wọn ti ṣe pé àwọn náà ni pé àwa ni ká máa ṣiṣẹ́ àwọn ni kó máa jẹ ọrọ̀ ẹ̀. Wọ́n ti rí, the writing is on the wall. Wọ́n ti rí ní jìrìnjìrìn ṣe bá wọn pé ibi tá à ń lọ yìí àwa ló máa jọ pé àwa la máa lose jù. Nítorí pé kí ni wọ́n mọ̀ pé àwọn wọn jẹ́ káwọn ọmọ wọn kàwé because wọ́n sì ní this mentality pé gbogbo àwọn èèyàn wọn slave kán ṣáà máa bẹ̀rẹ̀ owó lọ́wọ́ wọn, kán máa tọrọ owó, káwọn máa fìdí wọn, wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀ pátápátá. So tó bá di ọ̀rọ̀ pé ibi tó ti ń ṣe ni kò ti jẹ, wọ́n mọ̀ pé àwọn ò lè rí jẹ ń bẹ̀ nítorí pé wọn ò ṣe síbẹ̀. Ibi tí South ti ń ṣe tó ti ń jẹ látijọ́ yìí, feeding bottle yẹn tó fẹ́ jábọ́ lẹ́nu wọn, òun ló jẹ́ kí wọ́n máa pariwo yìí pé báwo la ti máa ṣe sí, báwo la ti máa ṣe sí. Ẹ wo fún àpẹẹrẹ, wọ́n ní wọn ò gbọ́dọ̀ máa mu ọtí, wọ́n ti gbogbo ilé ọtí, wọ́n á lu àwọn èèyàn pé wọ́n ń ta ọtí, wọ́n ní ẹ má mu ọtí. VAT kẹ̀dẹ̀ ní tó ń bọ̀ láti South, àwọn ilé ọtí, gbogbo búkà, gbogbo ibi tí wọ́n clubs nǹkan tó ti ń ta ọtí tó ti ṣe gbogbo ẹ̀, owó VAT yẹn ńbo ló ń lọ jù? Àpò wọn ni double standard. 1 minute ẹ fẹ́ mú ẹni káwọn èèyàn máa mú ẹ ń ti gbogbo ilé yẹn tó mú hotels, restaurants nǹkan ẹ fún wọn license, but ẹ fẹ́ jẹ nínú the result of the profit tó make ní South lórí àwọn products tí wọ́n ń tà yìí. Wọ́n ṣe ojú wọn báyìí ni. Kí ló dẹ̀ máa fà tó ṣe jẹ́ pé wọ́n rí writing on the wall? Wọ́n mọ̀ pé kò ní dúró lórí VAT. Wọ́n mọ̀ pé ẹ fẹ́ ká ṣe too many àpẹẹrẹ because local government competition ṣì wà ń bẹ̀. Wọ́n ti rí pé kíní yìí ó ti ń ga, ṣe ló ń àdìkún, ààrẹ ń àdìkún. And gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé wọ́n máa ń tètè mọ̀ because àwọn wọn believe, I don't believe it. Pé they're very politically savvy and all of that. Kò ń ṣe pé South wà politically savvy, but the card tó ti deal fún wa láti bẹ̀rẹ̀ ló ṣe jẹ́ kó dàbí ẹni pé wọ́n wà politically savvy. And also because of that card, àwọn ìlú tí wọ́n ń pè sí wọn lẹ́yìn, tí wọ́n ń gbé ọwọ́ wọn sókè, ló ṣe dàbí ẹni pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. So nǹkan tẹ́mi feel pé nǹkan tó ṣe jẹ́ kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn. Wọ́n mọ̀ pé ìgbẹ̀yìn tí ń bọ̀, ẹ̀rù dẹ̀ ń bà wọ́n, ó dẹ̀ kẹ́rù bà wọ́n nítorí ibi tí yóò bá ṣe sí kò gbọ́dọ̀ jẹ́ síbẹ̀. Nígbà tí wọ́n sọ pé góòlù Zamfara ló ń gbé, wọ́n ètò ṣe wá jẹ́ pé VAT tó ń gbà lẹ́kọ̀ọ́ òun náà máa fi gbọ́ gbogbo wọn pátápátá. Kò rọgbà náà, kò rọgbà. So ìtorí ẹ̀ lèmi ṣe rò pé wọ́n ń pariwo. Màá dúró ń bẹ̀ yẹn. Ẹ ṣé gan ma. Thank you. Dr. Ivule, báwo lẹ ń ṣe rí sà? Yeah, thank you. Sherry, bọ́mọdé bá ṣubú àwọ̀ wájú ni. Bẹ́ẹ̀ni sà. Bí àgbàlagbà bá dẹ̀ ṣubú àwọ̀ ẹ̀yìn. Gbogbo nǹkan tí Madam Popoola sọ àti tí Sister Tinu sọ, it's very much on point. A máa wo ẹ̀yìn lọ sí 1914 ká tó lè mọ
ìdí ẹ̀ tó fi ń pariwo. Níbi Lugard náà ló sọ prior to the amalgamation tó ní the rich bride ìyàwó kékeré from the south and the poor groom from the north kóńkó wọn pọ̀ kó lè feed ara wọn. Ara wọn yẹn dẹ̀ ní ó wá translate more recently post 1914 ló translate sí pé owó VAT ọtí wa làwọn máa tún gba eléyìí tó ju iye táwa gan ń gbà. Ìdí ẹ̀ nìyẹn, that's the real core of nǹkan tó ṣẹlẹ̀. Tá bá ti lè rántí pé gbogbo nǹkan tá à ń rí sìn ariwo tó ń pa nípa VAT, ariwo tó ń pa pé kí nǹkan má change nítorí pé wọ́n ṣe fẹ́ máa sustain 1914 concept to lead sí amalgamation ni. Àdẹ̀gọ̀ down south àti rí but a sọ̀rọ̀ látijọ́ yìí until a more a fellow bọ́ sí ipò ààrẹ tó happen to be more dazzling, more courageous than the rest tó sọ síta. Jonathan ò sọ náà ìgbà tó bá sọjọ́ wà bẹ́ẹ̀ kò sọ but man to ààrẹ tó wà bẹ́ẹ̀ sì ló kọ́kọ́ bring up the idea pé the rich bride from the south is no longer willing to feed the poor groom from the north. Thank you. Eshegon, thank you very much. Ìyẹn náà dá. Sister Yemisi, mo rí pé ẹ ti ṣé kò ṣe pọtipọti. Mo ń gbọ́ yín o. Ẹ ti wà ní RMC tíá. Mo ṣẹ̀ fẹ́ kúrò. Mo wálé padà, mo ṣẹ̀ fẹ́ kúrò ni. Okay. Ẹ ṣẹ̀ fẹ́ kúrò ní RMC tíá. Bí abẹ́ṣẹ̀ṣẹ̀ ń lọ bẹ̀. Mo ṣẹ̀ ń lọ ni. Sister mi fẹ́ lọ tẹ̀síjú ẹ̀. Ẹ wà ọ̀rà. Ẹ lọ Sister Tinú, Sister mi fẹ́ lọ tẹ̀síjú ẹ̀. It is well. That's vintage Sister Yemisi. Ẹ ṣàgbéra ẹ̀sìn ránṣẹ́ sáwọn. Ẹ ṣe sá ẹ gbèjà mi ẹ ṣe jàre. Barrister ẹ rájú wọlé o. Kí lẹ wí mà? Sister Tinú ṣe wà. Mo ń rútù fún rice and still very plenty yẹn kẹṣẹ àgbé wá fáwa. Kò sí wàhálà máa post ẹ fún sí. Yes, a ṣe. Sister. Ṣé fẹ́ kí n sọ nípa nǹkan tó ti sọ? Mo fẹ́ kẹ́ sọ sí ni briefly, yeah. Lórí topic VAT yẹn. Ní orí torí VAT àbí? Yes ma. Mo kọrin fún wọn ní náà tí ó yọkọlú kò wá tọ́ bí ìyàwó gbọ́kàn ṣọ́lẹ̀ ọkọ yọké. Ṣé rí bill yẹn? Ọlọ́run á bá mi bless Tinubu o. Àmín o. Ṣé rí nígbà tí mo wà ní secondary school a lọ sí excursion ní north. Mi ò understand, to be honest. Tẹ́ bá rí àwọn ọmọ yẹn gbogbo wọn tutù ní tẹ́ bá lọ́kà àwọn even though èmi náà mi bad nípa àwọn ọ̀rọ̀ provisions because my mom is a provision seller so we have in abundance then. Nígbà tí mo rí wọn so èmi àti kan nínú wọn because wọ́n pín wa sí kúbíkù kọ̀ọ̀kan èèyàn kan nínú wọn ló máa look after èèyàn kọ̀ọ̀kan so ẹni tó wà ní in charge mi ọmọ Fúlàní ni ó pọ́n látòkè délẹ̀ ó borí ó ṣe gbogbo ẹ̀ tutù ní gbogbo inú lọ́kẹ̀ kún fún provision wà rò pé ṣé the same place ní àjọ ṣé Nàìjíríà làwọn eléyìí náà not until ṣe tí ọ̀rọ̀ Yorùbá tí mo wá dàgbà díẹ̀ tí mo wà ní higher institution mo ṣe wá realize pé àwọn north náà máa ń fún ní more allocation. Lady yẹn was telling me pé àwọn ò kí ń ra nǹkan kan pé government ló máa ń provide fáwọn pé táwọn bá ti wọlé àwọn máa lọ gba everything táwọn máa need for the whole month then àwọn tó máa fáwọn wọ́n ń fún àwọn lówó wọ́n fún yín lówó ìyá tiwa ló ń sanwó tiwa àti bàbá wa àwọ mọ̀pọ̀ ń fúnyàn lówó ìyá mi ló máa ra provision kí ló ṣẹlẹ̀
So ìgbà tá a dé mi ò kò sí nǹkan kan tó jù bẹ́ẹ̀ lójú pé kéèyàn kọ́ máa jealous pé ṣé bí the same place la jọjọ wà. Not until when I got to a higher institution mo wá rí pé eléyìí tó ń ṣe yìí is not a nice thing. Báwo làwọn kan ṣe máa gbádùn táwa ò ní gbádùn. And at that time náà mi mọ gbogbo nǹkan tó allocation bí ó yá Èkó ló ń fún wọn ní nǹkan tó pọ̀ jù tó ń fún wọn mi ò mọ̀. Not until later ni mo wá mọ̀ pé okay àwọn people yìí kàn ń jẹ níbi tí wọ́n ṣe sí ni. So to me personally, I'm 200% happy with what is happening at the moment, which mo mọ̀ pé lágbára Ọlọ́run ó máa lead sí Yorùbá nation. Because tẹ́ bá rí bí àwọn Fúlàní ṣe ń sun ẹkún lórí íńtánẹ́ẹ̀tì ẹni àpilẹ̀ ọmọ kú mọ́ wọn lọ́wọ́ ni. Wọ́n sun ẹkún náà seriously, wọ́n ti ẹ̀ fi tìjú sí. So gbogbo nǹkan tẹ́ ti ń jẹ níbi tẹ́ ẹ̀ ṣiṣẹ́ sí train àwọn ọmọ yín. Ẹ sọ wọ́n di àlìmájìrì ẹ jókòó ní símídùn wọn ní Friday wọ́n á máa pọ̀tọ́ ẹ máa jọ kó ìtọ̀ ráìsì mi. So what do you expect? Wọ́n ní nǹkan tó máa ń tán òun ni ọdún eégún tó máa ráàgbá máa ra àkàrà jẹ. Now wọ́n fẹ́ máa ra àkàrà jẹ ń sìn ni. Wọn ò tí ì sun ẹkún o, èmi tẹ̀ tí ń bá wọn ra bọ́kẹ̀tì tó máa sun ẹkún sí. Because the way it is, tó bá jẹ́ pé ó wà equal, we will not even be asking for Yorùbá nation. We won't be asking for àwọn Biafra, we will not be asking for Biafra nation. But wọ́n gbá wa lójú, wọ́n tún fi hàn wá. They were doing all that, they were enjoying the provision tó lọ́n dá sílẹ̀ Yorùbá. Then ẹ tún pa àwọn ọmọ wa. Who does that? Ẹni tí ò bá ti accept rubbish tẹ́ ń ṣe, ẹ máa wọ́ ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa pa, and you will do. So, to be honest, mi ò gbọ́ answer a question yẹn dáadáa bẹ́ẹ̀ tí nígbà tí mo ti gbọ́rọ̀ V8 mo mọ̀ pé èmi náà máa fẹnu sí. I am very happy fún nǹkan tó ń lọ lọ́wọ́ yìí. And nǹkan tó ń lọ lọ́wọ́ yìí tá a bá wò náà ó máa dàbí ìgbà ayé bàbá wa Awólọ́wọ̀ ni. So, ó dà pé wọ́n ní Tinubu náà ti tún request fún censor. Tí ń bọ̀ bẹ́ẹ̀ síta. Okay. Nǹkan tí à ń ṣe ẹ ṣe gan, mo like a personal example tí the experience they give, because I think that will resonate with quite a lot of people, and you ask yourself why. Me personally, my experience, and anybody that have done things in Nigeria will repay, would have seen pé ibi tí ó yẹ kí àwọn akátìgbà pọ̀n méjìlá la máa fún àwọn tó wà lókè ọya. You begin to ask yourself pé kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ níbí yìí títí kan quota system wọn tó jẹ́ pé àwọn ọmọ wa tán kàwé tó jẹ́ pé wọ́n wà overly qualified wọ́n máa jókòó lé ní. So that wọ́n lè take a number from the north. So gbogbo rò yẹn ni kí ló kọ ẹnìkan tẹ́ ẹ mọ̀ tó máa ń wá sórí ètò yìí ó pè mí ó sọ fún mi lecturer ní north àwọn ọmọ tó fèlè wọ́n ní ṣe náà pé wọ́n sọ fún pé ìwọ ló jẹ́ kán fèlè gbogbo wọn kóyá kó lọ pass gbogbo wọn pátá. So báwa ṣe ń ṣe ni àwọn nìyẹn. So again another point tá a fi mú ní kọ̀ọ̀kan eléyìí a fẹ́ ká máa ṣépè fúnra wa mọ́ kò tí ò bá yéèyàn mo believe pé a ní duty láti explain fún wọn. Mrs. Popoola sọ ìgbẹ̀yìn, the end is the reality. Ìgbẹ̀yìn la máa mọ̀, and we should not conclude a matter until we've examined it, which is what we are trying to do. Ká dẹ̀ dúró di ìgbẹ̀yìn bọ̀ ká máa ṣépè kò ní ṣe kinní kan kò ní ṣe kinní kan. Ọlọ́run nìkan ló mọ gbogbo nǹkan àmọ́ a dẹ̀ gbọ́dọ̀ fúnra wa ní chance. So ibi tí a wà ní ẹbọ ẹ jẹ́ ká wá wo iṣẹ́ tí wọ́n tún eléyìí tí wọ́n ṣe. We talk about waterway. I thank God for the life of Father or Elder Dr. Yekule. Wọ́n call many people ní nǹkan nípa Fúlàní tó yẹ pé otherwise we will struggle to comprehend. Omi wa wọ́n fẹ́ gba ilẹ̀ wa àmọ́ bọ́n ṣe fẹ́ bẹ̀rẹ̀ Quran sínú ilé orúkọ ẹ̀ Ọlọ́run tí ẹ̀ yọ bá mi tó ẹ̀ bá má rí Quran kà mọ́ kánú lọ bẹ̀rẹ̀ sínú kíní ẹ̀ ní rí kọ́pì. So omi yẹn Lagos State government took them to court. We said it on this platform and nobody took notice. Wọ́n ní àwọn tí ẹ̀ mọ́ kó ṣẹlẹ̀
And when people Google it, through the Supreme Court, the federal government will be controlling the waterways in Nigeria. And if should that take place, it's obvious that the caliphate is controlling it. Who are the caliphate? The Fulani. But bàbá wa tún gbé ẹsẹ̀ míì, mo fi sórí ìkànnì níbi yìí. Bá a ṣe, I grew up hearing Ogun Osun River Basin. Through executive bill, he gave it back to the region. Dr. Ifula, that single act, Killer Rokuyen indicates that singular act. No, federal government, no, river basin, yeah. Over platform, share the different river basin that will be controlling the rivers in the regions. Owambe, Upper Benue River Basin Development Authority, Owani Adamawa, Oceanto Mashi, all the split and what we call devolution in UK is what he has done with that. What do you say to that? There are examples where ààrẹ tó wà lórí ipò ń sìn ó wà strategic, ó dẹ̀ wà tactical ní àwọn nǹkan tó ń ṣe one by one. Ọ̀rọ̀ pé kí poor groom ní north kó máa ṣiṣẹ́ kí rich bride from the south kó máa feed ẹ̀ náà nìyẹn. Ṣé àwọn ti assume nípa àwọn làwọn máa wà ní power forever? So tí waterways bá wà under the federal government, wọ́n mọ̀ páwọn làwọn máa control ẹ̀. Ibi lára ọ̀nà àti jẹ níbi tí wọ́n ṣiṣẹ́ sí nìyẹn. So the simple act of being sued to the court, tí Supreme Court dey affirm ni pé kò wà constitutional kí federal government ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Rather, why not split it into the different water basins to máa control ẹ̀? That by itself ni pé ó confirm federalism. With each of the components ló máa ní right láti ṣe nǹkan tó tọ́ fún area ẹ̀. So I thought that was a very, very good act. I know they were very courageous. Very much like Emilio náà ló ṣe yẹn. Back to you, Barrister. Actually, thank you very much. Mrs. Bukola bí iṣẹ́ ní nǹkan tẹ́ iná fẹ́ sọ nípa. Mo kàn fẹ́ fi kún pé Sherry, there's nothing wrong in devolution. And I think ibi tí àwọn tó wà ní Òkè Ọya tí wọ́n mọ̀ má ti kọ́ ẹ̀kọ́ yẹn nìyẹn. Because wọ́n believe pé gbogbo nǹkan tó bá wà ní federal nítorí pé a mọ the powers ti constitution tó ń kọ tó jẹ́ pé àwọn náà kọ́ powers tó ti fúnra wọn because of that. And because of power tó ti fúnra wọn àti structural engineering tí mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́ǹkan yẹn tó ti gbé sílẹ̀ pé àwọn pọ̀ ju báwo lèèyàn kan ṣe máa jáde tó máa sọ pé 70% of Nigerians or 80% are northerners. I've never heard such crap in my entire life. So that belief tó ti fi sórí ara wọn, because tí ó bá yá téèyàn bá ń sọ̀rọ̀ tó bá ń parọ́ for too long, it becomes a fact, it becomes the truth to that person. So therefore, Sherry step to take to devolve the waterway is the right step to take. Because among tí èèyàn bá ṣẹ̀ anywhere in Nigeria, all they need ni kó gba call látàbújá, wọ́n á fẹ́ nìyẹn sílẹ̀. Bẹ́ẹ̀ nìyẹn pààyàn ni o, ó ṣe burúkú ni o, call yẹn látàbújá. So wọ́n ti believe pé power yẹn láti Àbújá táwọn bá ti pè nǹkan tó bá pè ní gbogbo yín, which goes back to the slave master mentality that they have about Nigeria and Nigerians. Pé àníṣe àwọn ni ọ̀gá. And it cannot carry on.
They don't care about the development of Nigeria or Nigerians, by the way. They don't care. They care about their own personal gain and power. So kí àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní mọ̀ nísìn, inú mi dẹ̀ dùn pé oníkálukú ti ń jí. Wọ́n ti ń fi bí Yorùbá ṣe máa sọ pé àdúrà tá a bá ń gbàdúrà pé ká má fọwọ́ ara wa ṣera wa. Wọ́n ti fi ọwọ́ ara wọn ṣera wọn to the point that people are now awake. They call it woke, and now they know that actually this is a lie. We've been sold a lie all this while. So that breakup will happen eventually by itself, even without anyone needing to do too much work. But you have to break it in pieces by pieces by pieces, step by step by step, disintegrate it to the point where everybody has power over their own domain and their own sovereignty, because we had our own sovereignty. Yes. 1914. Yes, We had our sovereignty. So we want to go back to that sovereignty. That's correct. Thank you. Autonomy. Sorry. We had regional autonomy before. And we would elaborate on that later, because we're getting potential. But the first Federal Ministry of Aviation, one direct campuses on 6 geopolitical regions. We're saying this, I know we all know this, and for the benefit of those out there who will watch this program later, kàn lè mọ̀, kò ní jẹ́ pé a ti sọ fún yín pé olóṣèlú ni wọ́n. Tó bá jẹ́ olóṣèlú the some of us by now, ó yẹ ká ti máa display àwọn vehicles bíi Dino Melaye, because tí n bá campaign fún political party kan tí position mi ò dẹ̀ change, tí mo ṣe láti wá bí mo ṣe máa san bill mi, tí mo ṣe máa make sure pé pension yẹn everything wà in order. Mi ò ní dúró ọdún méjì, bàbá àti lọ́dún méjì in power. Àbí màá tètè ní kémi náà tètè lọ gba tèmi. But that's not the case. So for the benefit of our people who will be watching this program later, wọ́n lè fi méjì mẹ́ta kọ́mọ̀ wípé tí ò bá sí nǹkan tó ń lé àgbàlagbà nínú òtútù tó ń làágùn, tí ò bá ní nǹkan tó ń lé, ó ní nǹkan tó ń lé. Òun la ṣe ń jókòó síbi tá a ṣe ń ṣe ká break it down kó lè yé gbogbo àwọn tó bá ń wò later. So nǹkan tá à ń sọ ní Federal Ministry of Aviation, wọ́n pín sí ọ̀nà mẹ́fà sí Statinu. What do you think about that move? And how do you think Nigerians from different ethnic backgrounds, báwo lẹ ṣe rí bọ́n ṣe receive it? If you've been following it in the media, how do you, the reception of that by different regions in Nigeria? ẹ ń sọ ṣé VAT ni ọ pé. No. The Federal Ministry of Aviation into 6 geopolitical regions. There are campuses to be established in 6. Téèyàn bá wò mi ní fẹ́ sọ much of pé convenience, but on a legal framework, téèyàn bá wò, you're looking at fairness, equitable, justiciable. Ṣe mọ̀ pé nǹkan tó dáa fún wọn ní gbà fún rí nílé òun ní gbà fún gbàdá lóko, àbí kan tí tó bá tọ́ ìka tó bá tọ́ símú la fi ń romú, and then láì ṣojú ṣáájú, Yorùbá people ló ní wípé nǹkan tó bá fẹ́ kàn ṣe fún ẹ̀wọ́ náà ṣe báyìí fún wọn. Kan bẹ́ẹ̀ náà wà nínú Bible náà. And èmi feel pé autonomy, especially aviation, bọ́n ṣe sọ yẹn, ó wà in order, especially nítorí pé ká má tẹ̀ tí rò pé bóyá for convenience or ipe ọ̀nà equitable or fairness, ká má wò bẹ́ẹ̀. Ká wo níbo la wà tẹ́lẹ̀. Níbo la wà tẹ́lẹ̀ kan tó rọrùn wájú pọ̀ mọ́ tìpàkọ́.
àwọn Yorùbá people wọ́n wà níbi tán wà pẹ̀lú àwọn ẹbí wọn. Àwọn tó wà láàárín wọ́n wà níbi tán wà pẹ̀lú ẹbí wọn. Àwọn tó wà lókè wọ́n wà ńbẹ̀ pẹ̀lú ẹbí wọn. Àwọn tó wà nísàlẹ̀ náà káàkiri wọ́n wà ńbẹ̀ pẹ̀lú ẹbí wọn. So in order wípé ká fi lè padà, èmi rò pé kéèyàn padà sí bó ṣe tọ́ àti bó ṣe yẹ òun náà fẹ́ ṣe. Àti wípé then téèyàn bá ń wo nínú aviation, because aviation ni nǹkan tẹ̀ ń sọ nsìn. Yeah. Tẹ́ bá wo there is something tó tiẹ̀ ń lọ ń tà tó ń try láti educate àwọn èèyàn pé why tó ṣe jẹ́ pé àwọn airplane ọ̀nà kan náà ná máa ń gbà tán máa ń kọrí sọ nǹkan kan pé kí ló dé tó ṣe jẹ́ pé in the middle of Atlantic yẹn náà ni gbogbo wọn máa ń fẹ́ gbà. Of course for expediency àti pé ibẹ̀ yẹn ni ibi tí wọ́n ti sọ pé wọ́n ti map out tó convenient number one, àti pé ibẹ̀ ni a lot of security wà àti gbogbo àwọn èèyàn tó ń darí wọn. Route yẹn dẹ̀ ló short jù, òun dẹ̀ ló wà reasonable pé kí àwọn èèyàn gbà jù. Mo dẹ̀ gbọ́ nǹkan kan lẹ́nu èèyàn kan náà wípé the same route ó jẹ́ nǹkan tó jẹ́ pé tí ó bá di pé kàráǹgídá ilẹ̀ kò pẹ́ síbẹ̀ yẹn, ilẹ̀ tètè èèyàn á tètè rí ibi tí wọ́n máa tètè lọ land sí tó bá jẹ́ pé there is relief, there is cost to pé rescue àbí pé kán tètè wá sílẹ̀ kí wọ́n lè rí káwọn èèyàn kan lè yè safety and security of àwọn èèyàn ó wà paramount. And the same thing ni mo máa gbé lọ sí aviation yìí torí àwọn expert wọ́n mọ reason pé ibi tó súnmọ́lẹ̀ ní agbègbè oníkálukú àti wípé ní agbègbè oníkálukú kóníkálukú kó lè ṣe ìjọba ara ẹ̀ lórí nǹkan tí ó tọ́ sí ṣó ti yé yín. Kí a wá ní pé òkè o Èkó àti West nìkan la fẹ́ ti ní international airport or any ministry kan kò rọgbọ. Tẹ́ bá wo gbogbo àwọn ìlú tí wọ́n máa ń ronú láròjinlẹ̀ láti lè jẹ́ pé nǹkan tán bá fẹ́ ṣe fún èèyàn kan wọ́n máa ṣe fún èèyàn kejì, as in equal right, equality, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, fairness, wọ́n máa ń fẹ́ ṣe wípé kó jẹ́ pé kò ní sí pé èèyàn kan máa kùn ṣó yé yín. Yeah. Tí ministry aviation bá wà níbí bá ẹ wo tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ jẹ́ kí n padà ní gbogbo táìmù àwọn ológun up until even àwọn civilian àwọn ìjọba alágbádá gbogbo ibi tí ológun bá fi ministry síbẹ̀ ló wà. Ibì kan àwọn Jàjí ibẹ̀ ni Jaji. military college wà. Yeah. Aviation school kinní kan naval kinní kan tí wọ́n tiẹ̀ lómi Yeah. ṣe ND. mọ̀. So kéèyàn economists wọ́n mọ something torí mo ṣe kàn sí ní high school ni o kì í ṣe pé kinní but some of the economic sense èèyàn máa ń lò ó sí náà. There is something called location of industry. Ó yàtọ̀ sí localization of industries. So when you make industrialization local is different from pé location of industry. Location of industry èmi ń tàrẹsì ó dáa kí n wà lẹ́gbẹ̀ẹ́ bóyá olómi, ó dáa kí n wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tó ń mu sódà àbí ó dáa kí n wà ní agbègbè ibi tó jẹ́ pé oúnjẹ náà máa ń jẹ jù. That is that. Now then the localization yẹn ó yàtọ̀ of industries ìyẹn náà wà ń bẹ̀ wípé òkè ṣé ìjọba àpapọ̀ yìí àbí ìjọba kìíní ta fẹ́ gbé síbí báyìí ṣáàrí àwọn èèyàn tí wọ́n kàwé tán nífọ̀n tán lè kọ́nà àbí tán ní agbárí láti lè ṣe iṣẹ́ níbẹ̀. So tá a bá gbé síbẹ̀ but kò ní jẹ́ wípé gbogbo nǹkan tíjọba ń ṣe ibì kan la máa gbé sí. Ẹ jẹ́ ká gbé each one lọ sí ibi tó bá lè yẹ. Nísìn ìlú wa lÉkòó a mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ńbẹ̀ ní lake fi wà, Lake Rice, ìrẹsì Lagos àti Kebbi wọ́n lọ locate ẹ̀ ńbì kan. Ẹlòmíì náà bóyá oceanography ni wọ́n mọ̀ pé south to somewhere in the south ló yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà torí àwọn náà lómi.
So èmi ò bí fún wọn pé wọ́n ṣe the 6 geopolitical zones. It's a very right step in the right direction. Ẹni tó bá láròjinlẹ̀, àwọn tí wọn ò mọ̀ tán bá dẹ̀ kọ́ tán fẹ́ gbà, àwọn ni wọ́n máa sọ wípé 6 region yẹn kinní kan kò dá nǹkan kan náà, ẹ̀tọ́ ló tọ́. And then mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ fún nǹkan tí just quickly nǹkan tí wọ́n ń sọ nípa pé Sayemisi ló fún wa ní example yẹn. It was a very good and beautiful example. But the bad thing ni wípé àwọn ọmọ tá à ń sọ pé àwọn ọmọ tán ní ìrẹsì tán ní gbogbo ẹ̀ yẹn, wọ́n ń ṣe àwọn ọmọ Haúsá. Àwọn ọmọ tí wọ́n tiẹ̀ ní anything láti ṣe nínú ìlú wa tán kó wá ni, as in the Fulani people. Àwọn ọmọ Haúsá fúnra wọn, wọ́n ń gbóòórùn iléèwé. Wọn ò jẹ́ kán gbóòórùn iléèwé. Àwọn ọmọ yẹn náà decimate tán sọ di àlùmájìrì. Gbogbo benefits tí wọ́n ń sọ wípé wọ́n ń get ní north against àwọn tá a wà ní south. Mo ti ṣe example rí lórí ìkànnì yìí, bóyá lórí Yorùbá Gbòde dẹ̀ ni, nípa nígbà tí mo ń lọ serve ní north. Katsina ni mo ti serve, Malumfashi local government, chief magistrate court ibẹ̀ ni mo ti lọ serve. Nígbà tí mo débẹ̀, ẹni tán fi ṣe local government accountant, mo sì ń sọ, kò ní rí account clerk ṣe tó bá wà ní south. Ẹ̀gbọ́n mi tí mo mọ̀ yẹn, ẹ̀gbọ́n mi was chartered accountant, ICAN. Ẹ̀gbọ́n mi ò ríṣẹ́ lÉkòó, NIPOST. Ìyàwó ọ̀nkú mi kan ló fún wọn ní pé okay, wá lọ bẹ̀rẹ̀ level 5 àbí kinní kan bí, wàá ṣáà máa gba iye kan kókan tí ẹ̀ sì kúrò lé. Kò ríṣẹ́ ṣe. Ẹni tí ò lọ sí, kò ní OND, kò ní HND, òun ni chief clerk wọ́n bẹ̀ yẹn. And you know who I'm talking about. Kì í ṣọmọ Haúsá, because kò sí Haúsá, Fúlàní ni. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan. Nǹkan tí ẹ ṣé gan, thank you. Nǹkan tí bàbá ẹ̀ tún fẹ́ ṣe ní ọdún yìí tí ò kì í ṣe mí ni population census. Bàbá controversy tó wà nípa census ó lágbára gan. Wọ́n avoid ẹ̀, wọ́n ò fẹ́ ṣe. Lóró tún lè pẹ̀lú gbogbo bó ṣe distribute owó VAT nǹkan kan. And for a very long time, we haven't had a population census. And àwọn nǹkan tá a dẹ̀ ní tá à ń pè ní figure tá à ń lò fún budget wa, God knows. So bàbá yìí bóyá ó ń lọ síbì kan ni o, àbí ìṣídá bóyá ó ní vision ni, because mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wà ń bì lórí ìkànnì. Àwọn kan wà tó yẹ pé focus wọn ní èyí tó burú nínú government ẹ̀. A dẹ̀ mọ̀ pé báwọn ṣe fẹ́ rìn ni, and they're entitled to it, because at the end of the day, àwa náà mọ̀ pé olóṣèlú máa jẹ́ olóṣèlú ni. Bá a ṣe sọ níbẹ̀rẹ̀, owó tó ń yá káàkiri, àwọn tí ibi ń pa, a mọ̀ pé wọn ò pariwo ibi mọ́ nísìnyí, wọ́n ti ń welcome ẹ̀ torí gbogbo àwọn reforms yìí tó ń rí pé ó ti ń kà wọ́n náà, so ẹnìkan lè recognize region àwọn. So a ti ń rìn yẹn, ebi ò pa wọ́n mọ́ nísìnyí, wọn ò ní kí military take over mọ́ nísìnyí. And a lot of changes yẹn èmi rí. But mo fẹ́ ká comment nípa population census. Mrs. Popoola-Obi, kí lẹ rò pé ó yẹ kí àwọn èèyàn á máa rò lọ́wọ́lọ́wọ́ nípa census yẹn nísìn, kínú wọn dẹ̀ máa dùn pé wọ́n tiẹ̀ máa ṣe, pé wọn ò ní wá sọ fún wa wípé abúlé kan ju Èkó lọ àbójú Ìbàdàn lọ mọ́. Kí lẹ rò, your opinion about that? Ẹ ṣé gan ni. A ti sọ lọ́pọ̀lọpọ̀ ní orí ìkànnì yìí nípa census yẹn. A ti pè fún census yẹn lórí ìkànnì yìí nítorí pé a rí benefit ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ pé Sister Tinu jíwèé mi wò lénìí. Ẹ béèrè question nípa Federal Ministry of Aviation in 6 regions. Mọ́mí Popoola, gbogbo ilẹ̀ máa ń jíwèé mi wò látijọ́ yìí. Payback time 2025. Big time, 2025, big time. Because with census,
pẹ̀lú census tẹ́ bá mọye àwọn wo ni ó wà ní region kan àbí ní area kan àbí ní village kan àbí ní city kan àbí ní town kan ẹ lè support wọn ní mo bó ṣe máa sọ ní Yorùbá ẹ lè ṣe oríṣiríṣi nǹkan mèremère láti help wọn kí ayé wọn lè dáa bó bá jẹ́ iṣẹ́ ni o ṣe rí bó ṣe gbé federal ministry sí 6 regions yẹn wọ́n á mọ àwọn wo ni wọ́n ní education wo ni wọ́n ní what level of education tó wọn bá ní báwo la ṣe lè ṣe fún wọn tó jẹ́ pé wọ́n á ní education yẹn wọ́n á ní school tó yẹ kán ṣètò ẹ̀ wọ́n á ní hospital tó yẹ kán ṣètò ẹ̀ and pẹ̀lú gbogbo ẹ̀ bá ṣe mọ àwọn wo ló wà ní area kan àbáwọn wo ni ọ̀tí ní area kan bí wọ́n ṣe ń kóra wọn kúrò ń bẹ̀ tó ń lọ síbòmíì ẹ lè mọ pressure wo náà fi sí orí ibi tí wọ́n ń lọ yẹn ẹ lè ṣe oríṣiríṣi ètò fún wọn nísìn Èkó ní gbogbo wọn ń wá bí wàhálà ṣe ń bẹ̀rẹ̀ ní Òkè Ọya tó ń bẹ̀rẹ̀ láàrin tó ń bẹ̀rẹ̀ ní south east south gbogbo ẹ̀ nǹkankan south west Èkó náà kò bọ̀ a dẹ̀ ṣe census láti mọ àwọn wo tiẹ̀ ní àwọn mélòó la wà lẹ́kọ̀ọ́ yìí gan-an níbo náà ti wá kí ni àwọn nǹkan tí Èkó lè ṣe fún wọn ètò wo ni Èkó lè gbé sílẹ̀ láti fi ràn wọ́n lọ́wọ́ láti má ba Èkó jẹ́ because tí èrò bá pọ̀ níbì kan tó ń pẹ̀ síbì kan pressure máa wà lórí infrastructure pressure máa wà lórí school health gbogbo nǹkan tí àwọn èèyàn need láti tò ilé ayé wọn ìgbésí ayé wọn pressure máa wà lórí ẹ̀ a máa jà láàrin ara wa because kò tó so census yẹn ṣe kókó kò ń ṣe pé wọ́n fẹ́ fi yan àwọn èèyàn kan jẹ gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ń gbà kan because àwọn rò pé nǹkan táwọn ṣe fún àwọn èèyàn kan wọn ò fẹ́ gbé ìdà kọjá lórí wọn ò fẹ́ kí ìdà kan gbé ìdà kọjá lórí àwọn wọn ò fẹ́ kán gbé ìdà kọjá lórí àwọn wọn ò dẹ̀ mọ̀ pé nítorí ẹ̀kọ́ làárẹ̀ ṣe fẹ́ ṣe láti tò nǹkan tó ti bàjẹ́ ní Nàìjíríà ni kò sí ìlú yìí láyé yìí tó jẹ́ progressive tó jẹ́ developed country tí ò ṣe census every 10 years nílùú yìí tèmi wá yìí wọ́n ṣe census wọ́n mọ àwọn wo ló ń wọlé àwọn wo ló ń jáde àwọn wo ló bí àwọn wo ló kú báwo la ṣe máa ṣètò oúnjẹ báwo la ṣe máa ṣètò ilé báwo la ṣe máa ṣètò hospital báwo la ṣe máa ṣètò school báwo la ṣe máa ṣètò títì báwo la ṣe máa ṣe ètò pé kán tiẹ̀ lè mí láàrin ara wọn tó ní dájà sílẹ̀ láàrin ara wọn because tó bá di pé ká máa du nǹkan kí gbogbo wa máa du nǹkan ìjà máa wá kò sí ni is a natural reaction of human beings. Still, is there scarcity? People would start going, completely primitive. Nǹkan tá à ń rí ní Nàìjíríà nìyẹn. So, reset. Lóyìnbó máa pè ní pé we need to reset the button. To reset the button, you need census. Because òun ló máa sọ fún wa. Àwọn wo tiẹ̀ ní ọmọ Nàìjíríà gan-an? Because wọ́n sọ fún wa pé tó bá dúró sílé ìkànnù wọn ní north nísìn wàá máa rí Niger tó bá nawọ́ tó bá wà nínú yàrá o lè wà Nàìjíríà tó bá wà nínú pálọ̀ o lè wà ní Niger ṣé àtúnkẹ́tà fáwọn yẹn náà tó bá yẹ pé à ń kẹ́tà fún wọn then a máa need census máa help wa láti negotiate pẹ̀lú Niger pé àwọn èèyàn ẹ̀ o wọ́n wà nílùú wa o báwo ló ṣe máa ṣe tó jẹ́ pé ètò táwa bá ṣe fún wọn ìwọ náà máa dá owó nínú ẹ̀ ìdí ẹ̀ ní tí census ṣe kókó but màá dúró ń bẹ̀ yẹn náà torí I'm sure others would have views on that ẹ ṣé gan ni. ẹ ṣé gan mo fẹ́ fi nǹkan kan mo fẹ́ ràn wá létí nǹkan kan nípa nǹkan tí ẹ sọ pé èèyàn tó ṣe bí a rí Niger Republic náà tẹ bá rántí ẹ rí i pé Buhari not even United Kingdom or US náà ní open border policy Buhari sọ pé anybody tó bá ti jẹ́ Fúlàní ó lè wọlé. And I've heard on a national, one of the private TV stations, one Fulani said, they are our brothers. They are our brothers. But they don't see themselves by geographical
boundaries. Wọ́n bloodline yẹn ni pé Fúlàní ni wọ́n, so they're entitled to whatever you're getting in Nigeria. And ká dẹ̀ má gbàgbé pé there's still some states in Nigeria tó yẹ pé kò sí train, but we have a train linking directly, ultra-modern train linking Niger Republic and Nigeria, tí Buhari tó ṣe during his government. So agenda wọn kò yàtọ̀. But mo fẹ́ kí Dr. Ifule kan bá wo nǹkan kan wà tó yẹ pé ó dà yẹn pé lówe ni, torí even nǹkan tá a bá sọ níbi yìí àwọn èèyàn sì wọ́n lè translate ẹ̀. But eléyìí kí ẹ mọ̀ pé wọ́n ní ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀. A ti sọ̀rọ̀ nípa census, but Dr. Ifule, by all means you can actually contribute lórí ẹ̀. But a mọ̀ wípé gbogbo nǹkan tí bàbá yìí ṣe pátápátá nísìnyí ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀. Òfin láti dìímú kó tó lè benefit wa. Òfin láti dìímú kó tó lè benefit wa, because òyìnbó tó ṣe pencil ló ṣe razor. Wọ́n ní ọba mẹ́wàá ìgbà mẹ́wàá. Ọba tó ṣe tèmi tó fi bàjẹ́ orúkọ ò ní bàjẹ́, kò ní parẹ́ ni. Wọ́n dẹ̀ ní tí ẹran ò bá kú nígbó ẹnu ọmọ ọdẹ ò lè dùn. So when we think about that, tí tẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò dáa, should any Fulani get to power again, gbogbo nǹkan tí bàbá yìí ṣe from the first day in his executive order ó lè reverse gbogbo ẹ̀ pátápátá bí wàá ṣe ń dùn yìí. So a ti rí àwọn nǹkan tó ṣe ń sìn nínú gbogbo region dùn. Dr. Ifule, do you think nǹkan tí gbogbo wa ti ń bẹ̀rẹ̀ pátápátá, which is constitutional amendment, ẹ rò pé kò ní jẹ́ eégún láti kẹ́rù balẹ̀? Because I'm sure that if they have the intelligence to be doing this thing, wọ́n gé kéékèèké bí àwọn bàbá ní wọ́n á fẹ́ fi òfin gba nídìí. And in order láti fòfin gba nídìí, àwọn tí ẹ fẹ́ gba amendment lé lọ́wọ́ tán lè gbà owó, àwọn gan ti gbọ́dọ̀ máa rí benefit nínú gbogbo àwọn nǹkan yìí. What do you think about that, sir? Ẹ ṣé. Thank you. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ briefly nípa census. Yes, sir. First of all, a gbọ́dọ̀ understand ni pé Fulani wọ́n rí ara wọn as Nigerians. That's the first thing tá a gbọ́dọ̀ mọ̀. Wọ́n dẹ̀ ń kọ́ wọn láti kékeré ni. Nǹkan tí ìyá bá kọ́ wa, bí ìyá ti ń kọ́ àwa, tí bàbá ti ń kọ́ gbogbo wa pé ẹ ṣe ọmọlúwàbí, náà ń kọ́ àwọn náà ni pé look out fún Fulani ẹgbẹ́ ẹ, to the exclusion of others. Tó bá ṣe business pẹ̀lú Ìjẹ̀ṣà, ìwọ Fulani, tí tó bá ní equity pẹ̀lú Ìjẹ̀ṣà man yẹn, you have done wrong. Tó bá ṣe business pẹ̀lú Ìjẹ̀ṣà man, you must, must cheat him. If you don't cheat him, tó bá fún ní equity, tó bá wà fair towards him, you have done wrong thing. Tá bá ti lè understand concept yẹn, I lè understand gbogbo nǹkan tí Fulani ń ṣe. Fulani doesn't see himself as a Nigerian. He sees himself as a Fulani man, plain and simple. Ó dẹ̀ ní affinity towards Fulani from Niger. Kì í ṣe Hausa from Niger, by the way. Bridge àti train tó kọ́ yẹn kò kọ́ fún Hausa ní Niger o. Ó kọ́ fún Fulani from Niger ni o. Fulani from Chad Republic. Fulani from Burkina Faso. Fulani from Mali. Ó ní affinity pẹ̀lú wọn ju èmi àti everybody tó wà lórí ìkànnì yìí. So once you understand that, I really understand where tí màgòmágó fi ń ṣẹlẹ̀, irú census yẹn sì. Naturally, tí wọ́n bá sọ pé Northern Nigeria is the only area on the continent of Africa tó wà lẹ́gbẹ̀ẹ́ Sahel, tí population Sahel wá pọ̀ ju ti rainforest down south.
Àgbọ́rú ẹ̀ rí. Go all over. Kíyàn go from Chad gan lẹ́gbẹ̀ẹ́ wa Chad lọ sí Niger. Kíyàn wá sí Mali, Burkina Faso, all the way to the far west coast of Africa. As you go closer to the Sahel, population decreases, except in Nigeria. Irọ́ náà ń perú ẹ̀, irọ́. Ọmọ mọ̀ pé olóòtú Barrister ní pé ká má sọ̀rọ̀, èmi máa sọ eléyìí. Britain ló kọ́ wọn. Britain ló kọ́ wọn, mo sọ lẹ́ẹ̀mẹ́ta. The fraud tí Britain impose on us, the Fulani continue. Yeah. And I Aaron proudly, Smith admit. me go, Money Aaron Smith go admit it. exactly. Yeah. The fraud yẹn, ṣe mọ̀, bí ọmọ tí ò gbọ́n ni Fulani. You know, a little child, wọ́n ní kó máa kí ọwọ́ sínú sweet box. Ó kọwọ́ sí màmá ò rí. Ó wá fẹ́ jẹ sweet yẹn. Instead of kó ra fi aṣọ bo ara ẹ̀, ọ̀rá ń jẹ. Wọ́n ní pé kí ni wà lẹ́nu ẹ̀ yẹn? Kò sí nǹkan kan lẹ́nu òun. Òun ò ṣáà fi ọwọ́ sínú sweet box yẹn. Bẹ́ẹ̀ màmá dẹ̀ ti rí gbogbo sweet gbogbo ẹnu ẹ̀. Níbi wọ́n ti mọ̀ pé ó lọ jẹ́ ni. Wọ́n ti mọ̀ pé ó ti lọ síbẹ̀ láti lọ mú kan. So nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Fúlàní nìyẹn. Wọ́n ń cheat, wọn ò ní enough ọgbọ́n láti rí pé àwọn èèyàn yòókù ń rí wọn. Bẹ́ẹ̀ ibi tí Ọlọ́run dẹ̀ fi máa mú wọn ni pé lára culture wọn ló ń sọ fún wọn pé wọ́n superior sí Yorùbá, wọ́n superior sí Igbo, wọ́n superior sí Bauchi, wọ́n superior sí TV, Nupe, Ibariba. They taught them that wọ́n superior sí gbogbo àwọn yẹn. So of course wọ́n bá superior sí wọn ò lè gbá wọn lójú náà. So nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú census yẹn tó ń maintain census Aaron Smith, let's see 1959 to 1960. So nǹkan tó fi maintain ẹ̀ títí dọ̀la nìyẹn. Wọ́n dẹ̀ rò pé everybody else couldn't see them. Like the emperor to wà naked, the emperor and his clothes. Ó lóun ní aṣọ tó wà silk made cloth tó fine gan. Ìhòòhò dẹ̀ ní ọba rìn kiri. Ọba rò pé òun wọṣọ, bẹ̀ wọ́n dẹ̀ ní gbogbo ìhòòhò ọba ń ta. So àárín ìhòòhò Fúlàní, àwọn dẹ̀ sọ pé àwọn lọ ní census jù. Wọn ò ní census. So the best thing, because mo ti gbọ́ pé ààrẹ, he was talking about once. Emma sọ̀rọ̀ sister Yemisi náà sọ̀rọ̀ briefly. I see. Look, we love her voice, but Rabba be mute to her. So, irọ́ tó ń pa yẹn, they are too dumb and stupid láti realize ni pé gbogbo wa là ń rí emperor's clothes, à ń rí underwear emperor, ó ti dọ̀tí, kò fọ́ lánàá, ó dẹ̀ rò pé òun wọ silk tí ó wà more expensive. Ọ̀rọ̀ Fúlàní nìyẹn. Unless we understand that simple concept, gbogbo ìṣe wọn ó máa yà wá lẹ́nu ni. Torí kí ni an average person from Yorùbá land ò ní ṣe irú, kò ní wá so dumb and stupid láti máa rò nǹkan bẹ́ẹ̀ yẹn pé mo ń lọ cheat eléyìí, mo ń lọ jí nǹkan ní ilé kò lè rí mi mọ́ torí pé mo superior sí. Most reasonable people don't think like that. Ìyẹn kan. And of course, ó bá ní pé kí gbogbo wọn máa wá pé wọn need visa, they can come into Nigeria visa free. Let me warn you, kò wá extend sí Hausa tó wà ní Niger. Àwọn Fúlàní Niger gan nìkan ló extend sí àwọn Fúlàní Chad. So we just need to understand that. So will there be a constitutional amendment? Ẹ jẹ́ a tún pray bí Ọlọ́run ti fún ààrẹ aṣíwájú ní ọgbọ́n láti sọ èmi lọ́kàn, Yorùbá lọ́kàn, kí Ọlọ́run dẹ̀ fún ní ọgbọ́n àti òye àti làákàyè láti mọ̀ ní pé kó tó kúrò, bó jẹ́ 2027 ló máa kúrò ní o, tọ́lọ́run bá dẹ̀ máa ṣe kó jẹ́ pé 4 years after that ní o, kó implement constitutional amendment, kó institutionalize, co-institute rather, constitutional amendment.
Olótù, Barrister. Thank you very much. Ẹ ṣé gan. Sister Yemisi, mi ò mọ̀ bóyá gbọ́ question tí a béèrè. Mi ò gbọ́ question o. Question yẹn ni pé gbogbo nǹkan tí bàbá ti ṣe tá a ti mú nípele yìí tí wọn bá ṣòfin pé òfin 1999 tá à ń gbé káàkiri yìí tí wọn bá change ẹ̀ pé kó fìdí kíní múlẹ̀ in a way pé bóyá a lot of people are saying it's restructuring, people are saying regions, but right now we see the regions are talking. Even within their own region, thank God for the internet. Hausa gan ti rí voice ti wọn. But ibi tá à ń lọ ni pé tí ò bá ṣòfin tó di kíní mú tó solidify ẹ̀, ǹjẹ́ with the power tí president ní Nàìjíríà tẹ́nìkan bá débẹ̀ lọ́jọ́ number 1 day in office ṣé kò lè change gbogbo nǹkan. Òfin gbọ́dọ̀ dé o because tí òfin ò bá dé ó lè di ọ̀la ń sìn kọ́ ní Shettima náà fẹ́ fi síbẹ̀. Tó bá dẹ̀ ti fi Shettima síbẹ̀ gbogbo nǹkan tí bàbá yẹn ti ṣe wọ́n á reverse ẹ̀. Ẹ mọ̀ pé mentality àwa Yorùbá ó nígbà míì. I don't want to say something less. Ní ìlú yìí, àwọn politicians tó bá bẹ̀ ẹ má bínú ẹ má máa gbọ́ kí ní sátà. Tí àwọn kí ló ti ń pè àwọn politician tí wọ́n bá sọ pé wọ́n ti lo time tó máa lò àbí bóyá by unfortunate wọ́n lè àwọn máa ń continue nǹkan tí àwọn counterpart tí wọ́n bá ṣe. But ní Nàìjíríà àwọn ò ní ṣe bẹ́ẹ̀ because wọ́n fẹ́ gba title wèrè wọn tó máa ń cry. Wọn ò ní ṣe wọn àbàjẹ́ wọ́n lè tú gbogbo títí kan fọ́ dànù pé orúkọ àwọn làwọn fẹ́ kó wà ń bẹ̀. So in that sense, apart from mentality náà tó wà nínú náà tí ò ní kú lé tó ń pè ní whatever. Perception one drive ni. That's right, Lori. Now, inú wọn máa dùn láti ṣe gbogbo nǹkan tó yóò ti ṣe yẹn pátápátá máa. I see. Sister Yemisi, I think àti Yorùbá ló kàn. Yeah, we are on it. ẹ ṣé gan. Àwa ló ní ògbọ́n yìí ẹ máa sọ̀rọ̀ lọ. No, kí ni yóò clear ni, but ẹ ti clear ń sìn. Okay. So, èmi believe pé òfin gbọ́dọ̀ mú eléyìí tí bàbá ẹ̀ ti ṣe. So tó òfin bá ti dé, kò sí nǹkan kan tó fẹ́ ṣe mọ́ wọn lè reverse ẹ̀ back. So it's good that we are talking now because at the end of the day, ẹni tí bàbá wa Tinubu bá rán sí meeting wa, ìwọ́n tún mọ̀ pé wọ́n wò wọ́n ń gbọ́. Kò ṣe gbogbo àwọn kankan bí íńtánẹ́ẹ̀tì ṣe wọ́n sì tó bó ṣe ń ṣe pé wọ́n tán ń ṣe nọ́sẹ̀sì wọn. Àwọn point kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé as a lawyer you can pick tó bá jẹ́ pé ọ̀gá case kan you can pick from it pé nǹkan tó ń sọ nìyẹn. Even though you will also do your own finding láti mọ̀ ẹgbẹ́ àti ẹ̀kọ́ tí ẹni blogger yẹn sọ tó right ẹni tó comment tó right then you can find out. No, now bí ewu ilé ìta ń sọ iná a fi ń support bàbá wa Tinubu. At the end of the day, he will pick one or two tí àwọn communication expert ẹ bá sọ fún àbí àwọn whatever kan spy fún ẹ. Wọ́n máa pick one or two ẹ. You cannot just do that pé báyìí kẹ́ ṣe báyìí fẹ́ wọ́n dẹ̀ ṣe wọ́n fi lẹ̀ bẹ́ẹ̀. No, there must be done that we band it so that tí wọ́n bá lo ọdún tí Ọlọ́run fẹ́ kọ́ lè lórí ẹ̀ wọ́n bá kúrò
àwọn jẹgúdújẹrá ò tún ní padà wá bá wa ká tó bẹ̀rẹ̀ sí sọ pé àwọn làwọn nílẹ̀. We give them àwọn náà ní Nàìjíríà bẹ̀tẹ̀ àwọn kan náà ní Yorùbá land. So kọ́ lọ bàbá Nàìjíríà fa àwa náà dẹ̀ máa sort ara wa out ní Yorùbá nation. That's my own contribution. ẹ ṣé gan sister, thank you very much. You're And welcome. ẹ ṣé nǹkan tí gbogbo nǹkan tá a sọ pátápátá lè ní I'm sure pé ó máa wúlò fún ìran Yorùbá, most especially àwọn nǹkan tá a kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀ nípa rí ìdí tó yẹ pé self-determination movement have not been very very effective, have not really in the last 6 years lọ́rọ́dún mi làwà yìí a ti lọ sí UNPO a declare àwọn èèyàn tí inú wọn ti dùn United Nations connection gbogbo all the activities, but I believe pé ká má close ojú wa sí region is not our goal. No. Having an autonomy is not our goal. During this program a ti rí àjọṣepọ̀ àwọn gómìnà wa tí ò sí ẹlẹ́yàmẹ̀yà regardless of their political party don't belong sí ẹjọ́ mi ò mẹ́ni tó sọ̀rọ̀ yẹn ni wọ́n máa mute ẹni yẹn. Yeah, I don't know. So we need to be open to the changes that are taking place and where those changes are taking us. If by the grace of God, tó bá jẹ́ pé lẹ́yìn ìgbà tí bàbá wa ṣetán, tá a bára wa ní what we used to call Western region, tí inú wa dùn sí, from there wọ́n pọ̀ wọ́n agogo lẹ́nu to form an alliance àṣejọpọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé ibi tán fẹ́ lọ ní Biafra. Mo fi pé ìyẹn náà tún máa wà easier. Kí lẹ feel, Mrs. Popoola? Obi, what do you think? Ẹ ṣé gan ni. Thank It's very difficult without having crystal ball, without having a crystal ball to know ibi tá a máa land sí. Ewu láti máa bára wa. But ìtẹ́ ojú bẹ́ẹ̀ náà ni pé káà máa ṣe ìta ń ṣe lọ. Ìdí tí oníkálukú ṣe fẹ́ lọ lọ́nà tiẹ̀ kò ṣe pé to an extent kò ṣe pé a hate ara wa, but a fẹ́ kó jẹ́ pé a lè ṣe nǹkan tí a fẹ́ fúnra wa without pé àwọn èèyàn kan tí wọ́n ní different ideology, tí wọ́n ní different thinking, tí wọ́n ní different culture, tí wọ́n ní different everything tó dẹ̀ fẹ́ pawọ́pọ̀ pẹ̀lú wa tó fẹ́ máa gàba lé wa lórí. Nǹkan tá a ṣe sọ pé ó yá à ń lọ nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé ibi tá a bára wa ni pé wọ́n wá pín sí region gẹ́gẹ́ bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lè bẹ̀rẹ̀ sí ní bára wa sọ̀rọ̀ gidi gan láti ẹ̀ tí wá check pé ṣé ibi tá a dẹ̀ dé yìí sìn ṣé ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ a bá fẹ́ lọ more than that. Tá bá wo bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nísìn, ẹ rí i pé àwọn èèyàn kan wọ́n fẹ́ jogún ìlú kan, àwọn ẹlòmíì wọ́n fẹ́ fi ìlú yẹn sílẹ̀. It's always evolving, and as Yorùbá nation àwa náà láti máa evolve. So that evolution is the thing to yẹ ká focus on, pé báwo la ṣe máa evolve in the next 10 years, 20 years, 30 years or whatever. For as long as we're developing, we're moving forward, we're progressing, I think àwọn èèyàn wa will prefer that than stagnation and regression tá a wà nínú Nigeria right now. So tó bá jẹ́ pé ọ̀rọ̀ pé regionalism ni ibi tá a máa kọ́kọ́ dé, a kọ́kọ́ débẹ̀, a dẹ̀ tí wá béèrè lọ́wọ́ ara wa pé ṣé ibi tá a dé yìí, ṣé a fara mọ́ pé a fẹ́ dúró ń bẹ̀ náà, a bá fẹ́ lọ síwájú sí. And that is part of human nature. Kò sẹ́ni tó mọ ọjọ́ iwájú, kò sẹ́ni tó mọ the best solution. Ẹni tó bá sọ pé òun mọ̀, irọ́ ló ń pa, èké ló ń ṣe.
So, but and láti ní opportunity yẹn láti máa check ara wa pé ṣé nǹkan tá à ń ṣe yìí ṣé is this what we want? Is this where we want to stay and be happy in? Because nations are formed, nations are broken from time to time. You have to be flexible enough to accept all of that, you know. So I see it as a step forward, but not necessarily the destination. That's what I would say. Eshe. Thank you very much. Ambassador Tokunbo Popola, we welcome you. Ekojameta. Regionalism is a practice stage. I think practical stage towards our evolution to final determination. I agree with you on that. Mrs. Popola, please, Obi, about our parting shot. Parting shot meaning we are grateful. I am grateful that we've been able to discuss this today because a ti ń rí oríṣiríṣi àpẹẹrẹ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ta dẹ̀ rí pé àwọn èèyàn kan pàápàá jùlọ àwọn tó wà ní òkè ọ̀yà wọn fẹ́ràn ẹ̀. And nǹkan tí èèyàn bá rí pé bóyá ó fẹ́ change ibi tóun ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tóun ti ń jẹ, tóun ti ń mu, tóun ti ń ṣe gbogbo ẹ̀, tóun ṣe yàfùnyàfùn. A pariwo síta pé òun ò fẹ́ rú ẹ̀. Inú mi dùn pé a fẹ́ rí ọjọ́ náà ní ilẹ̀ Nàìjíríà. Kí àwọn èèyàn kan máa rí pé nísìnyí àwa ìtókù náà a mọ̀ nǹkan tá à ń ṣe. Àwọn nìkan kọ́ ni wọ́n lè play politics. Àìmá sọ̀rọ̀ wa kò mean pé we're stupid or ignorant. It's just that you have to be strategic and you have to wait for the right time to strike. So parting shot mi ni pé we must not relent because àti debitan law, as I said, is a step in the right direction, but that is not our destination. Kọ́lọ́run dẹ̀ fún wa ṣe. Nígbà tá a bá dé to be able to contain it and to be able to exercise sensitivity and care for one another. Amen. Yíyọ ẹkùn tójú kọ́. Wọ́n ní èkúté tó fojú dolóńgbò ọ̀rọ̀ kú ló ń yá. Thank you. Dr. Ifule, over to you. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo dìde mo lọ gbé fóònù láti Nàìjíríà. I wasn't here for the past 5 minutes. Okay. Kí ni question náà? Yes, nǹkan tí a ń sọ ní pé tí amendment bá wà tá padà stábára wa níbi region like we were those days. The Yoruba nation, a sovereign Yoruba nation and other nations within Nigeria, unlikely, Koshele, that we are looking at the possibility doesn't mean we've given up our collective aspiration to see an emergence of the Yoruba sovereign nation. But it's a possible route that we will explore. Taba débẹ̀ ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bá ṣe rí àwọn olóṣèlú wa orí Yorùbá nation náà kọ́. So òṣìbí tí wọ́n lè jẹ́ bóyá PDP ní or anything, but wọ́n sì gbà pé ọmọ Odùduwà làwọn. So what we are saying is, do we not see that as a possibility? Even though Mrs. Bukola rightly said, we don't have a crystal ball, we don't know what's happening. And Ambassador Tokunbo, I want not to so. Regionalism is a practical stage towards our evolution to final self-determination, in my view. So what do you think, sir? Okay, ṣe ẹ kú ìjókòó Ambassador Tokunbo. Mi mọ̀ pé wà ń bí báyìí. Wọ́n lè tì ní wọ́n wà ń bí. Wọ́n lè wọ́n jayé l'Amẹ́ríkà ní mọ́mí. Àwọn gbádùn l'Amẹ́ríkà ní Atlanta. Àwọn ni ẹ̀gbọ́n àjà àbí àbúrò Àjàlá travel. Ó ti o, àwọn ni màmá Àjàlá o. Àwọn dà, wọ́n ní pọ́n tún ti iṣẹ́ ti yọjú. Ẹ ǹlẹ́ mà, Ambassador. Okay. Sister Tokes, where are you?
Wọ́n wà ń bẹ̀. Wọ́n wà ń bẹ̀. Okay, all right. mo ti rí wọn. Answering your question, Barrister. Yeah. Of course, tí a bá go into regionalism, tí bàbá olórí oko bá lè bá wa ṣe, inú mi bá dùn kí regionalism yẹn àti constitutional amendment tó máa lead sí kó include the plebiscite clause, referendum clause. Referendum clause. That's correct. Tí plebiscite clause bá wà ń bẹ̀, ó dẹ̀ yẹ kó easy ń sìn, because ó ti mú ìlú le fún àwọn karambani. Àwọn tó ti sọ pé àwọn fẹ́ lọ, mi ì gbọ́ bí tí èèyàn tó wá jalè lóko olóko tó dẹ̀ fẹ́ tó dípò náà máa kúrò lóko yẹn, òun àgbàdo tó ń wá jí òun tiẹ̀ ní jí mọ́, òun máa kúrò ń bẹ̀. So ó ti ń pariwo, Ọlọ́run ló bá wa ṣínà sí wọn lẹ́sẹ̀ tó fẹ́ máa lọ. So tí everybody bá ti agree, kò mí pa máa lọ ní next week, kó ṣàrà fi plebiscite clause yẹn sí, ìyókù dẹ̀ kù sí wa lọ́wọ́. Àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa tí wọ́n ti mọ̀ advantage of being a nation by on our own, kọ́ wọn, show wọn nǹkan tẹ́ ń gbà ní Nàìjíríà ni o, nǹkan tẹ́ máa rí tẹ́ bá jẹ́ nation of your own ni o. Kọ́ wọn pé ní Japan, ní Korea, South Korea especially, tó yẹ pé one ethnic group ló wà ń bẹ̀, wọ́n ní propensity towards doing well for themselves ju ibi tí ẹlẹ́yàmẹ̀yà wà, kò sẹ́ni tó máa dúró sí ojú ibì kan ṣoṣo. So that's on our own. It's our responsibility láti kọ́ wọn, and it's their responsibility in terms of our politicians, Arewa, láti fi clause, plebiscite or referendum clause sí inú new constitution tó máa kọ. So opinion tèmi nìyẹn o. And your parting shot, sir? My parting shot, ẹ má gbàgbé, gbogbo èèyàn tó wà lórílẹ̀ ayé yìí ni Ọlọ́run dá. And as God-fearing person, we must respect others. We must love them, and we must honor the God who created them. Àmọ́, bá ti ń practice ọmọlúwàbí, because gbogbo nǹkan tí mo sọ ń sìn ni ọmọlúwàbí ń ṣe. Bá ti ń practice ọmọlúwàbí concept tí àwọn bàbá wa àti màmá wa fi lé wa lọ́wọ́, ẹ má gbàgbé pé turning the other cheek kì í ṣe nǹkan tí ọmọlúwàbí ń ṣe. You first of all, don't offend others. Kan tó di pé wọ́n bọ̀ wá gbáyàn létí. Tó bá dẹ̀ fẹ́ gbáyàn létí, kíyàn move away. Tíyàn bá dẹ̀ move away, tó bá súnmọ́ onítọ̀hún tó dẹ̀ gbá létí, hold their hand and deal them with a very, very severe blow so that next time wọ́n ní padà wá mọ́. Ìyẹn náà ń pè ní responsible citizenship. Ìyẹn dẹ̀ lágbẹ́dọ̀ ní. Having said that, I better look out at àwọn tó fẹ́ gba ilẹ̀ wa, either from the eastern part or láti east of the Niger ni o, tó ní pé ọmọ Òdùwà làwọn, or pé Odùduwà wá bá wọn lé Ifẹ̀ ni. Àwọn tó ní pé Ugbo tó wà ní ìkálẹ̀, wọ́n ní pé Igbo ni. Ìlú kan báyìí wà ní Ìjẹ̀bú tó fi mí ṣe Ọ̀túnba Ìjẹ̀bú Igbó, wọ́n ti ní pé Igbó wọ́n ní Ìjẹ̀bú Ìgbò, wọ́n ní àwọn làwọn tún ní ìlú mi. Inú wọn dájọ́ tó yẹ fúnlẹ̀ ẹjọ́ wọn. Mo ṣáà wò náà pé kí ni relationship tó wà láàárín ẹ̀yin pẹ̀lú Ojukwu. Ẹ máa ṣe gan ni o, sister. Àti bàbá mi Ọbásanjọ́.
ẹ lọ sí zoo ni a lọ kó sí rí monkey ẹni pé you look like Ọbásanjọ́ monkey kárí ní Ọbásanjọ́ kẹ Bàbá mi ni bàbá yẹn. ẹ lè pè mí ní anything ẹ má pè mí lọ́bàṣánjọ́ ẹjọ́ sórí ẹ lọ́wọ́. Àyíṣà tí ló máa ń yí jàmbá bàbá ọkọ mi lẹ́ ń sọ gbogbo bàbá yẹn fún. Bàbá mi tiẹ̀. Dr. Oyefule kí ló ṣe Ọbásanjọ́? Kankan ò ṣe wọ́n. Accountant, Sir. CPA of the highest order. No, CPA. Answer this question. Kí ni kò ṣe Ọbásanjọ́? No, gbàtẹ́ ní kọ́ máa compare yín pẹ̀lú ẹ̀ gbogbo èèyàn gbàtẹ́ ní kọ́ máa compare yín pẹ̀lú ẹ̀ wọ́n ní pé ká má compare Igbo in him. Okay, I see. Okay. Ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀ láti sọ bẹ́ẹ̀ kò gbá ẹnu mi ò torí wọn ní jẹ́ àmọ́ èmi mo ti sọ lórí rédíò mo ti sọ Mr. Kọ́ládé mo ti sọ rédíò lórí àrí nǹkan tí mo sọ mo ti sọ dáadáa gan. Àdórí kò gbá ẹnu mi ò torí tí bá wà. Ó tiẹ̀ gba ẹnu èmi ó kọjá ẹnu mi mo sọ dáadáa gan. Anyway, so ẹ má jẹ́ àgbàgbé pé àwọn kan fẹ́ gba ilẹ̀ wa from the east. Àwọn yẹn ká má parọ́ra wa wọ́n wà as dangerous as àwọn kan tó fẹ́ gbalẹ̀ wa láti àrẹwà north of the Niger. Whereas àwọn tó wá from the east of the Niger yẹn wọ́n ṣì rí wa as better than them. Wọ́n kàn fẹ́ ṣe àwa náà tó yín àwa náà tó Yorùbá a máa spray bí Yorùbá a máa wá aṣọ òkè bí Yorùbá a lọ wá Yorùbá woman ní lẹ́kọ̀ọ́ a gbé lọ sí east in Christmas láti lè show off pé me sef I get Yorùbá woman. Gbogbo yẹn náà ń ṣe èèyàn kan dẹ̀ wò wọ́n pẹ̀lú pity ni pé ó máa ṣe o. Àmọ́ àwọn tó ń bọ̀ lókè ẹranko ni wọ́n yàtọ̀. Àwọn ò ní qualms about killing, about raping our women. Àwọn ò ní qualms about ripping a fetus out of the pregnant woman. Because gbogbo tó ṣe nìyẹn. Mi ní pé gbogbo wọn ló ń ṣe o, ṣùgbọ́n wọ́n ní propensity towards those type of violence. So ẹ má jẹ́ àgbàgbé, and that will be my parting shot. Whereas they were created by God Almighty, we have to have mercy upon them, but not mercy enough for them to come and take our land. We shouldn't have mercy enough. We shouldn't have so much mercy, which will turn out to be stupidity. Because wọ́n gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Wọ́n ti ṣe dáadáa gan. In fact, the last trial ni nǹkan tí Barrister sọ at the beginning of this program tó sọ nípa Aláàfin. Ẹni tí there was a boy tó gbé ní Sokoto ní Emirs Palace. Exactly. Who, by all virtue, from what you believe, only blood wọ́n nínú ẹ̀. Tí ò bá tiẹ̀ ní blood, ó ti lọ ń kékeré wọ́n dẹ̀ ti indoctrinate ẹ̀. Kó wá di Aláàfin. Ẹ má gbàgbé o. 1835 wọ́n sack Ọ̀yọ́ Ilé. 1835 wọ́n sack Ọ̀yọ́ Ilé tó ń pa Olúewu, Aláàfin Olúewu. Àtìbà 3 years later ló gbé Ọ̀yọ́ Ilé gbogbo àwọn èèyàn Ọ̀yọ́ Ilé tó ń pa wọ́n káàkiri ló gbé wọn wá sí Àgọ́ Ọjà. Àgọ́ Ọjà dẹ̀ náà ń pè ní Àgọ́dọ̀yọ́. 1838 ní Àtìbà tó kó wọn wá sí ìlú Màmẹ́. Ìbàdíwọ̀ ìlú Màmẹ́ ní Àgọ́ Ọjà ló kó wọn wá bẹ̀. Ibẹ̀ ló wá di Ọ̀yọ́ tí Aláàfin wà ń bẹ̀ sí. So ẹ má gbàgbé o, they have the eye on us, on our land. After tó sáàkì Ọ̀yọ́ Ilé ní 1835, ẹ má gbàgbé pé ní 1840 wọ́n gbé ogun dé Òṣogbo. Ọpẹ́lọpẹ́ àwọn valiant soldiers wa, àwọn Balógun Ọdẹ́rìnlọ and co náà wá rout wọn kúrò lóṣogbo ní 1840. Ẹ má gbàgbé o. Ẹ má gbàgbé pé wọ́n ní pé àwọn máa dip the Quran to the ocean. Wọ́n dẹ̀ ti dip ẹ̀. Amadu Bello ló wọ inú ocean lẹ́kọ̀ọ́ fún ìtí ẹ̀ bá mọ̀.
So want to symbolically dip the Quran into the ocean. And they were about to bring Sharia into Yoruba land last week, 2 weeks ago. Konan pariwo. Ọpẹ́lọpẹ́ pé ọmọlúwàbí wọ́n sọjí. Ẹ jẹ́ kí ọmọlúwàbí inú wa ká sọjí o. We welcome foreigners, we welcome strangers, but strangers must not come in and take advantage of us. That's my parting shot, Barrister. Thank you very much, sir. Ẹ ṣé gan. Sísá Yẹmisí, parting shot yín. Torí mo mọ̀ pé wọ́n máa play ó gbóná fẹ́lifẹ́li. Ẹ wá níbẹ̀ yẹn sì. Wọ́n máa play ó gbóná fẹ́lifẹ́li fún yín o. Ó yá, tébù yìí ló kàn o. Ẹ ò mute ara yín, madam. Try láti ṣe kó ṣe. Okay. Parting shot. As Ambassador Nijabi Ekabo àti miss yín o, àfà ìdílé o. Parting shot mi. Parting shot mi ni nǹkan tí dádì wa Dr. Yefule sọ lẹ́ẹ̀kan yìí pé ká má sùn lọ. Kí bàbá wa Tinubu má sùn. Wọ́n make sure pé gbogbo àwọn nǹkan tí wọ́n change yẹn. Kọ́ put them to law. Because ibi tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ibi tó fi bá ti wà, ìgbẹ̀lẹ̀ṣẹ̀ wà. So tó fi bá ti wà. Ọlọ́run ní jẹ́ pé bóyá èèyàn kankan tún máa gun orí oyè lẹ́yìn wọn o. Tó yẹ pé by the time tí wọ́n bá fi máa ṣe tán, oníkálukú àti London Yorùbá á lọ, Ìgbò á lọ, Fúlàní á lọ. So mo bẹ̀ wá bí àwa náà ká má relent ká everybody. Ká máa pariwo tá à ń pa. Ariwo wa tá à ń pa ó pè wá because a lè rò pé wọ́n listen sí wa, they were listening to us. And mo dẹ̀ mọ̀ pé ìkọ̀ọ̀kan nínú nǹkan méjì tá a bá sọ tó bá pè wọ́n rí i pé ó máa benefit Yorùbá. He will do it. So wọ́n ní olóhùn kókó lòrìṣà òkè máa ń gbè. So a gbọ́dọ̀ máa pariwo sí so that Àṣàkẹ́ ò ní gbé bàbá wa létí lọ wá gbọ́. Ẹ ṣé gan. Thank you. Sister Tinu, your parting shot. Ẹ ṣé, kí n tó sọ parting shot mi, mo máa try láti reverse there because fún mi láyè láti sọ̀rọ̀ lórí census àti. Oh, please, ẹ má bínú. Ọlọ́run bá gbé yín. I was waiting until the constitution part and all that, but I jotted a lot for myself, and as usual, Mọ́mí Kókó Ọlá jí mi wò díẹ̀, ẹ̀yin náà jí mi wò nígbà tẹ́ ń sọ̀rọ̀, actually nígbà yẹn. So mo ń sọ wípé mo wá kọ fúnra mi pé bí a bá ka ẹrú inú ẹrú àbàjẹ́, that is one of the reasons tó fi jẹ́ pé wọn ò fẹ́ ká ṣe census yẹn. But on a more serious note, mo kọ fúnra mi nípa ọ̀rọ̀ census àti sọ̀rọ̀ nǹkan tí Mọ́mí Kókó Ọlá sọ àti Dr. Yefule sọ about that is very right in order. And then in addition to nǹkan tó ń sọ, mo adopt nǹkan tó ń sọ, but in addition to those, òun ni ọ̀rọ̀ wípé too many times mo ti máa ń ṣe example yìí. When we talk about èèyàn dúdú nǹkan kan náà ni wá, kò síbikíbi tó fẹ́ bára ẹ̀, nǹkan kan náà nìyẹn. Black people are the same all over the world. And that is why tó fi jẹ́ wípé a máa pera wa ní ọmọ adúláwọ̀, African. And nítorí ẹ̀, kí n kúrò ń bí ìyá ọmọ Yorùbá kí n lọ sí Egypt àbí kí n lọ sí South Africa, ó yẹ kí wọ́n lè gbà mí tọwọ́ tẹsẹ̀. Ṣùgbọ́n kán gbà mí tọwọ́ tẹsẹ̀ tí n bá ti bá òfin àti ìlànà wọn mu níbẹ̀ ni. Kì í ṣe pé kí n débẹ̀ kí n máa dà lóru àbí kí n fẹ́ ṣe pé èmi ni mo dé ẹbìlà fún mi kí wọ́n á máa ṣe ìwà jàǹdùkú, kí n máa pààyàn, kí n gbálé, kí n gbalẹ̀, kí n gba nǹkan tí kò jẹ́ ti tèmi, kí wọ́n á sọ wípé kẹ́ fààyè gbà mí. Ìyẹn ò ní ṣẹlẹ̀. So but tá a bá rí nígbà tó ń ṣe example lẹ́ẹ̀kan nípa pé àwọn kan ń sọ̀rọ̀ wípé Fulani people from anywhere ni wọ́n gbà láyè, kò tiẹ̀ ṣe Haúsá pàápàá. Ká dẹ̀ má gbàgbé wípé kò sẹ́ni tó ń jẹ́ Haúsá
èdè náà fi kó wọn pọ̀ wá sábẹ́ nǹkan kan ṣoṣo. Tá a bá ń sọ̀rọ̀ èdè àti àṣà Yorùbá, a ní èdè aláṣà, èèyàn kan dẹ̀ ni wá, a lè ní dialect bá ṣe ń sọ tó yàtọ̀, ṣùgbọ́n wọ́n láti ṣe kinní yẹn the same thing fún àwọn tán wà ní north láti kó wọn sábẹ́ nǹkan kan náà. Wọ́n sọ pé Haúsá ni wọ́n ń ṣe Haúsá, àwọn tó jẹ́ Tiv wà nù wọn, àwọn ọmọ Kanem Borno wà nù wọn, àwọn tó jẹ́ wípé láti Taraba, Gongola, gbogbo state yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní èdè wọn tẹ́lẹ̀, but wọ́n láti lè fẹ́ tẹrí wọn ba ni wọ́n ṣe gbé Hausa language jáde, torí oníkálukú wọn náà lédè àti àṣà wọn. Ànínú mi dùn wípé gbogbo wọn náà ti ń yọjú síta pé àwọn ò kì í ṣe báyìí o, Fúlàní kọ́ làwọn, ṣùgbọ́n èdè àwọn báyìí, àṣà àwọn báyìí, ibì kan báyìí làwọn ti wá o. So thank God for internet bí Sister Yemisi ṣe sọ. And reason tí mo ṣe lọ síbẹ̀ yẹn padà ni pé èmi máa ń sọ pé I'm an African child, yeah, I'm a Yoruba girl tí wọ́n bí sílẹ̀ adúláwọ̀, who is an African, tí mo dẹ̀ fẹ́ ṣe fairness and just nǹkan tí mo fẹ́ kàn ṣe fún mi ni mo fẹ́ kàn ṣe fún ẹlòmíì. So as somebody tó ń jókòó on the seat pé kí n máa sọ̀rọ̀ African Union and all that, ó dà bẹ́ẹ̀, but Yorùbá people á ní àṣà kan pé nǹkan òun jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. So tó bá ti jẹ́ ti bàbá tọmọ ń láti làálàá ni. Even gan àwa táwa tó jẹ́ pé ọmọ Ọ̀yọ́ ni wá tá à ń gbé lÉkòó, inú nǹkan míì máa wà tó jẹ́ pé à ń láti ṣe gáfárà fáwọn tó jẹ́ àwọn ọmọ Èkó gidigidi tí wọ́n níbòmíì tán fẹ́ sá lọ. So àlàfo yẹn ń láti wà níbẹ̀. Then àlàfo pé ẹ wá sílùú mi, census ni mo fẹ́ wá sọ̀rọ̀ sísìn. Ẹ wá sílùú mi, kí là ń ṣe census fún? Láti ka àwọn èèyàn, wọ́n ti establish kinní yẹn. Kí ló dé tá ṣe ń ka àwọn èèyàn? Mọ́mí Pópọ̀ láti Jíwèé mi wò, wọ́n ti sọ fún wa pé láti lè plan wípé okay, àwa 4 la wà ń bí o, ṣé oúnjẹ tí ìjọba fẹ́ fún wọn ní ọ̀la àbí lọ́tùnla ṣó máa ká wọn o? Àwọn ọmọ tó ń lọ iléèwé, ọmọ mélòó ni wọ́n o? Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni àbí ti girama àbí ti yunifásitì ní báwo náà ṣe fẹ́ ṣe o? Níbi tó tọ́ tó yẹ bó ṣe yẹ kán ṣe nìyẹn. Now ọ̀rọ̀ census yìí kò ń ṣe wípé ọ̀rọ̀ pé kàkà àwọn tó jẹ́ indigenous nìkan, as in pé ọmọ ìlú. No, it's to count everybody. It's not about foreigner versus citizen. Everybody tó ń gbé níbì kan báyìí ló yẹ ká lè mọ̀ láti ṣe àyè fún wọn, láti lè mọ nǹkan tó tọ́ àti tó yẹ, ìlànà kí la ti fẹ́ ṣe iléèwé mélòó, oúnjẹ mélòó, nǹkan kan. Ṣùgbọ́n téèyàn bá wá tó jẹ́ aráàlú tó wà níta tó wá sílùú onílùú tí ò kì í ṣọmọ ìlú bẹ̀ yẹn, tá bá ní census tó fẹ́ sọ fún wọn pé okay, ṣé ibí yìí ni wọ́n ti bí àbí ṣé bí lórí ìrùn ẹ̀, tí question kan bá wà ń bẹ̀ tó ń dáhùn yẹn, ó dà bẹ́ẹ̀. Kì í ṣe wípé a fẹ́ fi ṣe ẹlẹ́yàmẹ̀yà nínú ibẹ̀ yẹn. Ṣùgbọ́n also a tún láti make sure wípé àwọn tá à ń sọ wípé wọ́n ń wá nǹkan yìí, torí ìgbà kan wọ́n ṣí bọ́dà Gbàràwò ni sílẹ̀, à ń pariwo yẹn ńgbà yẹn. Wọ́n jẹ́ kán wọlé, wọn ò wò wọ́n yẹ̀ wọ́n wò, torí pé olórí ìjọba wa gan gbà yẹn náà ló sọ pé a ṣílẹ̀kùn fún yín o, which is nǹkan tí à ń sọ fún gbogbo èèyàn ní all over Africa ńgbà yẹn pé ẹ lè wọlé wá sọ́dọ̀ wa o, ẹ wá ṣiṣẹ́, ẹ wá ṣòwò, ẹ wá ṣe báyìí o. Wọn ò sọ wípé òfin at the African Union level, wọn ò ní pé kán ṣe òfin, wọn ò ní pé kán kàn ṣílẹ̀kùn wọn gbayawu, kán jẹ́ kí ẹranko àti rógà àti gbogbo nǹkan wọlé. No, wọ́n sì ní pé legal framework ìlú tó ń lọ has to still be in operational, and then policy yẹn àwọn tó wà ní National Assembly àti ìlú tó ti fẹ́ wọ̀, wọ́n láti assent or consent to it, pé approve it, ṣé nǹkan tá a fẹ́ ṣe rèé o. Tán bá tún wá approve ẹ̀ tán o, àwọn aṣọ́bodè, àwọn aṣọ́gbà, wọ́n gbọ́dọ̀ máa wo everybody tó ń wọlé, kí lẹ̀ ń kó wọlé, kí lẹ̀ wá ṣe, nǹkan bẹ́ẹ̀ yẹn.
processing them, safety and security àwọn tó ń bọ̀ àbá ní Nàìjíríà. Where are you going? What do you want to go and do? What type of trade? What do you have on you? Gbogbo ìbọn, gbogbo akọ, gbogbo nǹkan tí wọ́n wá fi ń ṣọṣẹ́ tán kó sára àwọn màálù àti nǹkan kan yẹn tán wá sọ pé nítorí àwọn làwọn dé àwọn darandaran làwọn tán á sì mọ̀ pé wọ́n ń ṣe darandaran nítorí pé kò sí nǹkan kan tó yẹ̀ wọ́n wò ní ibodè ló fi jẹ́ kó jẹ́ pé wọ́n kó wọn wọlé. Irú yẹn ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. So census yẹn ó gbọ́dọ̀ wo irú nǹkan pé èmi báyìí o, mo débi báyìí o, níbo ni mo fẹ́ lọ o. Nínú òfin wa, ibi tó bá fẹ́ lọ, local authorities àtàwọn aráàlú wọ́n gbọ́dọ̀ gbà ẹ́ láyè. Kò ń ṣe pé kán impose wọn on us. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo time tí bàbá tó kúrò lórí àga bàbá Goslow yẹn, gbogbo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn nígbà yẹn ó mọ̀ọ́mọ̀ ló fi jẹ́ kó ṣẹlẹ̀ nítorí pé bá a ṣe gbọ́ kì í ṣe pé just Hausa àbí ọmọ Ghana kan wá wọlé. Àwọn tèmi tó ń jẹ́ Fúlàní ni mo fẹ́ kán wọlé, àwọn dẹ̀ ni mo fẹ́ kán ṣe nǹkan bíbà. Wọ́n dẹ̀ impose wọn sórí, even the governors ò lè sọ nǹkan kan tó fi dé pé wọ́n tún fẹ́ ṣe water kìíní kan ọpẹ́lọpẹ́ pé àwọn tí wọn ò sùn. So ìyẹn nìyẹn. Now kí n wá padà lọ sí, and I said it because I'm saying it pé fairness, justice, equity and good conscience, which tí ọmọlúàbí máa ń sọ pé ká ṣe nǹkan tó tọ́ àti tó yẹ, òun lèmi feel pé ó yẹ kán ṣe when it comes to census, so that a lè ṣe ètò bí ọrọ̀ ajé ìlú ṣe máa lọ, bí àwọn kan ò ní kórí jọ síbì kan tán máa depress economy ibẹ̀ yẹn tó jẹ́ pé the other place àwọn àwa ní ọ̀pọ̀ láìsí àwọn èèyàn tán fẹ́ make benefit of it. Mo rò pé bí mo ṣe rọra sọ yẹn ó yé yín. So mo fẹ́ lọ sórí law, policy àti constitution yẹn. Nígbà tí ẹ béèrè question yẹn, Dr. Oyefule wọ́n really ṣe justice to it, but mo fẹ́ fi kún. Kí ni mo fẹ́ fi kún ni wípé mo fẹ́ sọ wípé nǹkan tó yẹ tí ó ṣe jẹ́ kí n kọ kíní ìsira mi ni pé nígbà tẹ́ béèrè question yẹn ẹ wá tún sọ wípé ṣé òfin tí wọ́n bá ṣe ń sìn àti nǹkan tí bàbá tó wà ńbẹ̀ bá ṣe ń sìn ṣé wọn ò ní dànù nígbà tí ẹlòmíì tí ò ń ṣe ọmọ Yorùbá àbí ẹlòmíì tí ò nífẹ̀ẹ́ sí nǹkan tó wà ń sìn ṣé kò ní dànù. Now ọ̀nà méjì ló pín sí lọ́dọ̀ tèmi o. Kí ni mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo òfin táwọn èèyàn bá ń ṣe, ẹ mọ̀ pé àwọn òfin kan wà tó jẹ́ pé èèyàn lè ṣe as an executive order àti èyí tó jẹ́ pé ti constitution lọ́tọ̀. Now kí ni executive order? Bí ìjọba àpapọ̀, which is the federal government, and the president, who is at the helm of the executive, wọ́n fún wọn láàyè, òfin gbà wọ́n láàyè under the constitution of Nigeria pàápàá at everywhere. Kíní máa ń ní executive, chief executive officer máa ń ní agbára láti lè ṣe nǹkan. So and at our level ní Nigeria, we're supposed to be operating federational type of government. Executive judiciary àbí the other one, the law enforcement, which is our own Senate. Now I establish pé president ló wà at the helm of affairs ní executive level. Now ó láyè láti lè ṣe executive order kó mú àwọn policy kan wọlé. Ara ẹ̀ náà láti ń rí tóní VAT nǹkan àti nǹkan tí wọ́n ń ṣe díẹ̀ yẹn. Now president nìyẹn, but àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tán bá tiẹ̀ láwọn tó fẹ́ mú wọlé náà, àwọn senate, àwọn tó wà national assembly, wọ́n gbọ́dọ̀ fòǹtẹ̀tẹ̀ wípé òkè àfọwọ́sí, tá a bá fọwọ́ sí kò ní jẹ́ ṣíṣe. So irú yẹn ni. And then nǹkan tí àwọn kan ní ìlú tó jẹ́ pé àwa náà ń ronú láròjinlẹ̀, mi ò kí ń fẹ́ máa lo èdè pé nílùú tán ti ń rorí,
à ń ronú gan jákèjádò Nàìjíríà kò tiẹ̀ sí pé bóyá Yorùbá ní àbọ̀mọ Ìgbò ní àbí kíní kan a ní ọpọlọ tó pé gan tọ́lọ́run jogún fún wa but bá ṣe ń lò ló yàtọ̀. Now níbi tí wọ́n ti ń ronú títí ọ̀pọ̀ èèyàn versus èmi nìkan bẹ́ẹ̀ yẹn ni màá ṣe sọ pé you think for others and you act on behalf of others, advocate for others versus pé my selfish self, my selfish interest ni mo represent. Nǹkan tí mo fẹ́ try láti sọ nìyẹn. So as the chief executive officer, you have an order. Now, any rights ẹ lè ṣe, but also ẹ lè phone terms sí time limit. There is a time limit or duration tẹ́ máa fi jẹ́ kí kinní yẹn ṣẹlẹ̀. Irú sìn àwọn nǹkan kan wà tí bàbá tó fẹ́ gorí àga l'Amẹ́ríkà tó ti ń nàgà pé òun máa ṣe kì í ṣe gbogbo nǹkan ló lè fọwọ́ ẹ̀ sí torí àwọn nǹkan tí ẹni tó wà lórí àga ń sìn ti ṣe tó bá sọ wípé 2020 ni kinní yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀ up until 2030 wọn ò ní lè káwọ́ wọn sí until after that 2030 àfi tí nǹkan míì bá ṣẹlẹ̀ constitutionally so ìyẹn ni èmi ń sọ pé bàbá tó wà ń bẹ̀ ń sìn ló fi lè ṣe tó lè ṣe dáadáa tí ò bá sí bad faith tí ò sí pé partisanship àbí arrogant tó fẹ́ ṣe. Now on the constitution level we all know pé àwa tá a jẹ́ ọmọ Yorùbá àtàwọn tó ń represent Southwest interest wọn ò pọ̀ even ká wá kó gbogbo àwọn tó wà ní South East ká kó wọn jọ àti even the minorities ká kó wọn jọ wọn kò tó àwọn tó ń pera wọn pé àwọn wà ní Àrèwá ṣùgbọ́n tá bá ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé minorities at the Àrèwá level àwọn tó ń pera wọn tó ń sọ àwọn ń ṣe Fúlàní ẹ fún àwọn lédè Haúsá yes àwọn yẹn people in the middle belt the Plateau people, the Niger people, the Benue people, the Adamawa people, the Taraba people, even the Bauchi people. Tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó ń jẹ́ Yorùbá àtàwọn tó ń jẹ́ Ìgbò tá a bá jọ ṣe a máa lè borí the few people tó jẹ́ pé wọ́n represent àwọn tí à ń sọ pé ìwà burúkú ló wà nínú wọn yìí. So tí mo ṣe rí òfin yẹn lèmi ń gbé kalẹ̀ pé ó lè lọ executive level or the constitutional level and only tí àwọn gbogbo àwọn minorities yẹn bá parapọ̀ láti jẹ́ ọ̀kan ni wọ́n lè override àwọn tó ń pera wọn ní majority torí wọ́n ṣe pín kinní yẹn tẹ́lẹ̀ ó ti wà skewed láti ilẹ̀. Benefits of regionalism a ní local autonomy a lè ṣe policing fúnra wa. Wàá mọ ẹni tó fẹ́ ṣọlọ́pàá mi kì í ṣe wípé kó gba rìbá nítorí pé mo jẹ́ ẹni tó ń sọ èdè àbí tó jẹ́ ọmọ ìlú ẹ̀. A gbọ́dọ̀ ṣòótọ́ a gbọ́dọ̀ ṣe òdodo kí ọjọ́ ọ̀la wa àtọjọ́ ìlú wa kó lè lọ síwájú kó tún tẹ̀síwájú sí i. But bá ṣe ń sọ pé à ń ṣe Yorùbá a ní láti ṣe a lot of things láti wà bá ṣe fẹ́ wà dependent we also have to be interdependent. Tá a bá wà interdependent a ní lè ní collaboration a ní lè máa fi ọwọ́ wẹwọ́ a ní lè máa lájọṣepọ̀ a ní lè tètè kùfìrí ká ṣe ọrọ̀ ajé pẹ̀lú ara wa. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó dẹ̀ lẹ́tọ̀ọ́ ó létò. UK is an example. Scotland, Ireland àti Britain they come together and each one of them has their own autonomy and their independence. So Fẹ́mi ṣe rí sí nìyẹn. And my parting shot ni mo ti sọ láti wájú yẹn. Anything that is just, anything that is of good report, anything that is fair, anything tó o bá fẹ́ kán ṣe fún ẹ, má ṣe fẹ́ ní other person. Òun ni ká ṣe. Ẹ ṣé. Ẹ ṣé, thank you very much, sister. Ẹ jọ̀ọ́ lásìkò yìí mo rí pé àwọn èèyàn ti ń lọ àwọn ará Australia àti send message wọn ti lọ sùn. Ẹ jọ̀ọ́ anybody tó ti wà nínú ètò tó ní nǹkan tó fẹ́ béèrè
lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n sì wà níbí ẹjọ́ lè sáré nawọ́ sókè ká sáré bèrè ká tó fi àdàbárọ̀ anybody ẹjọ́ nawọ́ sókè tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bèrè lọ́wọ́ wọn. ẹjọ́ mi ìráyè náwó ni mo kàn fẹ́ sọ quickly. bá mi tó yes sir, ẹ ṣé gan. ẹjọ́ tọ́ kámẹ́rà yẹn ilẹ̀ gbẹ́ ń jáde. Bèjì rẹ̀ yàn. Mo ń try láti tẹ ojú ẹ̀ ni. Okay. I always get it wrong to get to the place. Can you see me now? Ẹ ti release camera yẹn. Ibi tí wọ́n ti tẹ̀kí ní ẹ̀ ni o. Okay. Wow. Ṣé ti remote nǹkan kan bí ti ẹ kó ẹ̀ fún yín? Okay, the host has asked you to. Yeah, I saw that. Okay. Okay. It started now. Yeah. 13. Yeah. Okay, thank you. Tatinu. Tálẹ̀ ń bá jà ọ́. Kí lẹ́yìn? No, sí Tatinu ni mo rí pé wọ́n bẹ́ nìkan jà ń bẹ̀. Oh, okay. So, ẹ ṣé gan ẹ kú atótónu. I was going along with everything. But comment mo kàn ní ni pé gbogbo tí bàbá bá ti ń ṣe is a way out to where we are going. It's heading towards a good end. But question mi ni pé now that is happening, why is it tó jẹ́ pé àwa tá tún wá jẹ́ Yorùbá ni ìyà ń jẹ jù nílé yẹn? Because most of the things is being, we are being hit the most. I don't know whether that question is clear or not. I always see pé we are having that, well, not only hunger problem or whatever, but àwa Yorùbá ni wọ́n sí olórí wa Yorùbá ló wà ní bọ́dà wọn sí bọ́dà láti rí i pé oúnjẹ ń wọlé fún àwa èèyàn wa. Bọ́dà tó dẹ̀ wà lókè lọ́ọ̀nì yẹn wọ́n tẹ́lẹ̀ gba Ọya. So something like that. So that's just the question I want to, ask. And if it's going like that, what can we do to make sure we are benefiting from, those that are heading all the places that the Yorubas are put there? I know it's for political gain, but notwithstanding, the sovereignty of the Yoruba doesn't, kò show pé àwa la lead gbogbo bẹ́ẹ̀. Maybe there's something to be done to it. Ṣé nǹkan tí n bá gbọ́ yín dáadáa bá mi tò ní pé kí ló dé tí a ṣe ń jẹ́ àwọn èèyàn wa? Bẹ́ẹ̀ni. Well, mo sọ̀rọ̀ àwọn adé ń gbé wa. Tán sì ń gbé wa. Ṣé ti security tán sì ń gbé wa rí? Bẹ́ẹ̀ni. Ṣẹ̀rí mo mọ̀ pé Dr. Ìfúlẹ̀ náà fẹ́ sọ̀rọ̀ bọ̀ máa sáré dá yín lóhùn. Bẹ́ẹ̀ mi ṣe understand ni pé ebi ń pa wá yẹn. Nǹkan ọ̀rọ̀gbọ́ wo Nigerians kò ṣe Yorùbá nìkan. Abeg. Okay. Èmi rí pé ebi ń pa wá yẹn ó ní kìíní propaganda nínú. And at the end of the day, àwọn Fúlàní wá sílẹ̀ Yorùbá láti wá ra tomato, láti wá ra chicken feet lọ́dọ̀ wa, oríṣiríṣi wọn náà ń kó látọ̀dọ̀ tiwa gangan tó tún kó padà sọ́dọ̀ wa láti wá tà. Meanwhile, bébí ṣe ń pa wá tó yẹn, ó lójú RMCTIA tó ń ṣẹlẹ̀ every weekend nílẹ̀ Yorùbá. Abẹ́gẹ́ bébí ṣe ń pa wá tó yẹn, tòkútòkú náà ń ta family house nílẹ̀ Yorùbá tán fi ṣe pátí. Àwa gangan láti bára wa sọ̀rọ̀. Propaganda wà nínú many of those things. Abẹ́gẹ́ propaganda ó wà nínú most of the things tó ń sọ fún wa. Wípé ibi ń pa àwọn òbí ṣe kinní kan. Dẹ̀ nípa ti security, fídíò kan wà mo mọ̀ pé ẹ̀yin náà máa gba fídíò yẹn tẹ́ bá ti rí màá share later. Everybody is responsible for their own security. Even nílùú yìí, ọlọ́pàá máa help yín. Àwọn nǹkan tẹ́ gbọ́dọ̀ fi sínú mọ́tò yín, ẹ má fi sí o, ẹ má ṣe báyìí o. Ìran Yorùbá ti kúrò ní level pé ká máa pariwo, ká máa sunkún kiri pé wọ́n ṣe kinní wọn. Ẹ ṣe lòkú òru bẹ́ẹ̀ nǹkan bá máa dá ṣẹ̀ríà fún wọn. Àbí? Ó ní báwọn bàbá wa ṣe láyé àtijọ́ náà táwa ń sunkún ìyà káàkiri nísìnyí. Abẹ́gẹ́
So those are the things. Gbogbo nǹkan kọ́ ni government máa ṣe fún wa. A rí pé wọ́n ti dáwọ́ ẹ̀ sílẹ̀. Right now, wọ́n máa ń sọ kínní kan government radio OYO máa ń sọ kínní ẹ̀ fún wa láyé ìgbà tí èmi wà kékeré pé tẹ bá fẹ́ sùn lálẹ́ ẹ tọ́nà ilé kẹsì tún tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ẹ rántí dúkìá o ká má bàa fara wa lólè lọ́wọ́. Tá a bá rántí irú nǹkan báyẹn nílẹ̀ Yorùbá a ṣe ní report pé especially nílùú tèmi ipò wọn produce nǹkan ọjà olóró síbẹ̀ mo gbé sórí platform wa pé what are we going to do about this? But àwọn èèyàn ń sọ̀rọ̀ pé government wọ́n gbẹ́jọ́ kan lọ sí court. Àwọn ìtàn mú náà gbé lọ sí court. Àwọn tán tí mú ń kọ́ kí làwa ń ṣe láti make sure pé security wà láàrin àwọn èèyàn wa. So I will say what we have been writing on different platforms on many occasions. Wípé Yorùbá jí má sùn. Ẹni tẹ́bí bá ń pa ká return sí oko etílé. Tẹ́ bá gbẹ̀gẹ́ tí n bá gbin ráìsì a lè ṣe bá ṣe máa ń ṣe láyé ìgbà yẹn trade by barter ṣe ní kinní kan. Ebi ò ní láti pọ̀ ọmọ Yorùbá ilẹ̀ tó lọ ń fún wa ilẹ̀ tó yẹ kó tẹ bá sọ èso sílẹ̀ tẹ́ ìfomi sí ó máa wù ni. Propaganda politics wà nínú most of the things tán sọ ń gbà yẹn and all those things are tied down to mi ò níyàn ò mú o mi ò ní nǹkan ò lé o because kò yẹ ká máa rí polóye tá à ń rà but ó ti bàjẹ́ gan but mo fi pé àwa náà láti help ara wa kákan yìí sọ government lè ṣe gbogbo ẹ̀ fún wa nílùú tá a wà nílùú tí gbogbo wa wà níbí government lè ṣe gbogbo ẹ̀ fún wa àwa là ń ṣe nǹkan tó yẹ káwa náà ṣe so it's a bilateral relationship tá a gbọ́dọ̀ ní pẹ̀lú government nípa tají ni pé hopefully government á ṣe nǹkan tán lè ṣe sí bọ̀ káwa aráàlú gangan káwa náà káwa vigilant nǹkan tó yẹ ká ṣe báwọn ará àtijọ́ ṣe especially nílẹ̀ Yorùbá káwa náà ṣe. Mo rí fídíò bọ̀bọ̀ kan máa ń fi sórí gbogbo àwọn tó wà lórí contact wa later. Wọ́n ṣaládàá wọ́n yìn níbọn lórí highway nígbà tí ọ̀gá wọn wá sọ sí wọn lóde Haúsá pé kan gbé sílẹ̀ kán bẹ̀rẹ̀ sí ní gba ní bàtà lórí but fortunately ó ti dé level tó yẹ kó ta bá gbé ìwé ta máa ń kọ index ẹ̀ ẹni tó bá fẹ́ ṣoògùn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nísìnyìí wọ́n gba ní bàtà lójú wọn fọ olú ẹ̀ alóògùn kan lẹ̀ Yorùbá for the benefit ọmọ tó ń pè ní málù tó bá ṣe irú nǹkan báyẹn sára ṣèbí òkú tán bá sọ mọ́ pẹ̀lọpẹ̀ sọmọ nínú so kọ́mọ Yorùbá ká lọ dira nípa security nǹkan tèmi ní sọ sí yẹn ni thank you Dr. Oyefule. Okay, ẹ ṣe ẹ tẹ ẹ sọ yẹn Ọlọ́run àfúnlá láàfíà tó ló ti on duty. Okay, ẹ ṣe. Ẹ ṣe barrister ẹ ti sọ gbogbo nǹkan tí èmi náà ìbá sọ you said it all nípa pé ebi ń pa wá ebi ń pa wá lóòótọ́ but farm destruction Fúlàní ti destroy most of our farms wọ́n ti fi màálù wọn jẹ gbogbo oko wa so kò sí oúnjẹ mọ́ wọ́n dẹ̀ scare àwọn èèyàn away from the farm wọ́n ń rèpò obìnrin wọ́n ń pa ọkùnrin wọ́n ń gé ọwọ́ ọkùnrin so gbogbo wọn náà ti sá kúrò nínú oko lẹ́yìn yẹn àwọn kan tó dẹ̀ṣẹ̀ and you mentioned this specifically pé lẹ́yìn yẹn àwọn kan tó ṣì lè wà fortunate enough láti ní farm produce Fúlàní àrà lọ́wọ́ 110 naira wọ́n á gbé lọ sókè ọ̀yà wọ́n á gbé padà wá wọ́n á tà ní 100 naira fún àwọn ará ìlú thereby causing artificial inflation gbogbo yẹn náà ń ṣe and the aim is all centered after one aim and that aim ni pé kó destroy Yorùbá land whichever way they can including Togun tó máa lọ fi poison sínú apple tó máa fi poison sínú pear tó ń tà fáwọn èèyàn wa so it's a concerted effort on their part we must destroy the Yorubas nǹkan tó ń ṣe nìyẹn Fúlàní dẹ̀ ni àṣàkọ́ wọ́n lè ní àwọn Hausa slaves tó ń follow wọn but the mind behind it is Fulani mind. Having said that, which basically is a repetition of what Barrister Ogedengbe said, having said all that,
màá tún wá add another dimension láti answer Bàámẹ́tò. You see, a lè bẹ̀rẹ̀ sí denigrate culture wa ká rò pé bóyá Yorùbá ò ṣe ti bí Yorùbá ò ṣe tọ̀hún. But tí wọ́n bá wo scale of human development and psychological impact within one society, ọmọlúwàbí ló ṣe lead gbogbo wọn. Gbogbo akọ́la ní ọmọlúwàbí ń sìn o. Àti ń follow àwọn karambani lókè, àdẹ̀tí àwọn ọmọ wa, especially àwọn obìnrin wa, young obìnrin wa lẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí àwọn Ìgbò náà obìnrin làwọn náà ń ṣe ń sìn. So not that bó ṣe ń sọ àwọn court tó ṣì ń follow ọmọlúwàbí, that little court tó ń follow ọmọlúwàbí, wọ́n yàtọ̀ sí those two people tá a sọ tẹ́lẹ̀, the people from the eastern part of the Niger, people from the northern part of the Niger. Whereas people from the eastern part of the Niger, àwọn gan recognize pé wọn ò tó wa, àbúrò náà jẹ́ fún wa. Àìtó wa yẹn làwọn sì ní animalistic tendency ní pé a máa dá bíbá ẹrú ni kí ni ṣe kẹ, máa fọ́ ẹ, máa gún ẹ, máa ṣe kíní, máa pa ẹ. Wọ́n táwọn máa ń sọ nìyẹn. Yorùbá ò sọ bẹ́ẹ̀, àfi Yorùbá tó bá ti gba tiwọn. Normal Yorùbá tó ń bí ní ilẹ̀ Olújì, tó ń bí ní Iléṣà, tó ń bí ní Jẹ̀bú, Lábẹ́òkúta, tí ó wà exposed sí àwọn people yìí, will not say that. One part ni. Another part ni àwọn tó tún wá láti òkè ọya lọ́hùn, tí ó yẹ pé kán rẹ̀yàn jẹ, kán cheat èèyàn openly. Ọmọlúwàbí ò dẹ̀ kì í ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So yẹn ló put wa at a disadvantage in Yorùbá land. À ń ṣe jàgídíjàgan ẹranko ìnàkí. À dẹ̀ kì í ṣe pààyàn tó máa yọ ọ̀bẹ, tó máa gúnyàn lójú, tó máa gé ọwọ́ èèyàn. You see, we're right there in that middle area tó jẹ́ pé tá a bá ṣọ́ra wọ́n lè pa wá run. That's where we are by virtue of ọmọlúwàbí. You see, ọmọlúwàbí òun kì í ṣiṣẹ́ púpọ̀ tí ọba bá jàgídíjàgan rẹ̀. Kì í ṣiṣẹ́ púpọ̀. So a gbọ́dọ̀ retool. We have to retool ourselves, maintain this ọmọlúwàbí, má lọ wá ìjà èèyàn, má lọ ṣe tibí, má lọ ṣe tọ̀hún, ṣiṣẹ́ dáadáa like an ọmọlúwàbí supposed to do. But be ready to express self-defense. Self-defense ò bí pé kíyàn mú bọ̀, kíyàn mú ọ̀bẹ, ó ti just be aware ní pé what these people are doing is not good. We need to find a way to stop it. Irú ẹ̀ ní gbogbo nǹkan tá à ń ṣe ń bì báyìí sí. À ń ṣe, we are encouraging and increasing awareness. When people are aware, ní pé Fúlàní tara wọn nìkan náà ń rò, wọ́n dẹ̀ fẹ́ bá tiwa jẹ́. Àwọn tó wà ní other side náà, nǹkan tó ń fẹ́ ṣe ni pé kán á gba Èkó lọ́wọ́ wa. Once we recognize that, àmọ́ láti máa lọ ta ancestral land wa fún wọn. But tá a bá mọ̀ yet, when we are not aware and we still maintain this fractured ọmọlúwàbí tá à ń lò, ó ti wà fractured sí cause kò protect wa mọ́. Tá a bá maintain that fractured ọmọlúwàbí, kí la máa rí? A máa talẹ̀ fún wọn pa ṣàǹpé èèyàn ni wọ́n, ara wa kiri, one Nigeria is one Nigeria, kankan ara lẹ̀ wa. Tó bá dẹ̀ rà tán, wọ́n á wá fi ọwọ́ tẹ̀ wá mú pé àwọn wèrè ìbéèrè náà lẹ́tà lẹ́yìn. So we need to be in a position where we maintain our ọmọlúwàbí ethos, but at the same time we are self-aware. We are aware ni pé báyìí ni àwọn èèyàn yìí, àwọn ìran yìí, nǹkan tó ti ń ṣe fún wa láti 19 gbọgbọrọ ní. Àwọn eléyìí náà tó ṣe dé after 1967, after 1971, nǹkan tó ń ṣe fún wa lẹ́kọ̀ọ́ ní. We must be aware of that, not to hate them. Do not hate anybody. Because once you hate them, you fall down to their level. We must not hate. But they gbọ́dọ̀ dúró ká jẹ́ kí tòlòbó bọ́ sí wa lójú. Igi gogoro má gún mi lójú.
òkèèrè láti gbọ́dọ̀ wò. Okay. Thank you, sir. Bàmẹ́jì. Thank you very much. Ẹ jọ̀ọ́ ṣé anybody tún sì ní ìbéèrè fún àwọn ọ̀jọ̀gbọ́n kan tó lọ? Mr. Onígẹ̀mọ̀, God bless you. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. God bless you. Màmá wa, ẹ jẹ́ kí n pe màmá wa Sandra Kúpọ̀láòbí, wọ́n bá wa ṣe vote of thanks. Ẹ ṣé mà. Ẹ ṣé gan ni. Thank you. Lọ́wọ́ gbogbo wa pátápátá láti orí Princess Atayero Ọlámijùlọ for everyone's commitment, dedication, week in, week out, tá à ń wá síbí, tá à ń gbé oríṣiríṣi nǹkan rò fún orílẹ̀-èdè wa. Ẹ ṣé gan ni for sparing that time. Mo mọ̀ pé kò easy láti máa wà níbí nígbà gbogbo láti máa ṣe nǹkan tá à ń ṣe yìí. Ṣùgbọ́n ó ní kókó, ó dẹ̀ ní ìdí ẹ̀ tá ṣe ń ṣe láti gba ara wa sílẹ̀ ni. Kò dẹ̀ ń ṣe fún àwa nìkan, fún ìran wa, kí ìran wa má bàa parun. So mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín gan ni fún ìgbà gbogbo, fún àdúrótì. Èdùmàrè á dúró tì gbogbo wa, ò kò ní fi wá sílẹ̀, àtàwa àti àwọn ẹbí wa àti ará àti ọ̀rẹ́. Even àwọn tó tiẹ̀ jọ́ta wa gan, à ń bẹ Ọlọ́run pé kí Ọlọ́run kó pẹ̀tù sí wọn nínú, kí wọ́n kán má pa wá lára, torí kò sẹ́ni tó lè pa ẹ̀mí, kán má pa wá ní ara. So títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ṣé gan ni. A tún máa ríra wa bá o, àní wá kankan nu wa tì. Èdùmàrè á dúró tì gbogbo wa pátápátá, á fún wa ní ọgbọ́n àti òye púpọ̀ púpọ̀ sí. Ẹ ṣé. Ẹ ṣé gan ma. Thank you ma.